Ọlọ́run, ìwọ ló tóbi jù. Ọlọ́run, ìwọ ló tóbi jù. Kábíyọ̀ kò má sí ọ. Kábíyọ̀ kò má sí. Ṣebí wọn lábọ̀ kọ́kọ́ tó mórí ẹ̀dá. Ìwọ lábọ̀ kọ́kọ́ tó máyé ẹ̀dá. Kábíyọ̀ kò sí o. Àṣebà fún orúkọ mímọ́ rẹ̀. Àwa yìn ọ́ Olúwa wa. Ọba àìdíbàjẹ́ lolúwa wa. Ọba tí ò ní kú títí ayé ni ó sì mọ bẹ́ẹ̀ tán ní pèsè. Àwa ń gbé orúkọ yín ga ni torí pé ẹ tóbi. Ọba táyé àtọ̀run wá rí fún. Òbírí ajípọ̀jọ̀ fún dàní.
kò sọ́ba bí rẹ̀ níbi gbogbo mímọ́ ni fún Olúwa wa mímọ́ ni fẹ́lẹ́dùmarè ọba. Ìwọ ló tóbi jù láyé àtọ̀run kò sẹ́ni bí rẹ̀. Ìwọ ló tóbi jù láyé àtọ̀run kò sẹ́ni bí rẹ̀. Ṣebí ọ̀la bọ̀ kókó tó máa yẹ ẹ̀dá. Ìwọ la bọ̀ kókó tó mọ rí ẹ̀dá. Kábíyọ̀ kò sí o. Kábíyọ̀ kò má sí. Nígbà tó dára kò sẹ́ni kankan níbẹ̀. Ó dá ènìyàn ó dá àjọ̀nú láti máa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ ṣé, ẹ dákun mo fẹ́ kẹ́ fún mi ní ìṣẹ́jú kékeré kan ni. Ṣé ìránṣẹ́ kan máa ń dín ìránṣẹ́ kan lọ́wọ́ ni? Ẹ̀yin pe Ọlọ́run tí yín bẹ̀, àwọn ń pe Ọlọ́run tí wọ́n mi wà. Ẹ wá ní ká wá dákẹ́ fẹ̀yìn, kẹ́yìn máa pe Ọlọ́run. Ìyẹn ò lè ṣe. Àfa Kàsálí, awù ẹ ní sùúrù. Ìyá wa náà ni wọ́n ṣe gbọ́, ẹ dákun ìjà fún wọn ṣẹ́jú dé. Ọlọ́run ò bínú sí. Bísímìlà. Ẹ ṣé mo dúpẹ́. Ọlọ́run á gbàdúrà gbogbo wa. Àmín. Ẹ̀yin èèyàn mi. Ó ní tí mo fẹ́ sọ tí mo fi dá yín dúró. A jọ ń gbénú ilé yìí àti àáfàá àgbà kan. Ọba kò sí o, kò sí o, kò sí o. Wọ́n sì máa lọ ilé alúà ní gbogbo ìgbà. Ọlọ́run ìwọ ló tóbi jù. Ọlọ́run ìwọ ló tóbi jù. Wọ́n tún wá wà ní alúà báyìí. Kábíyọ̀ kò má sí o. Kábíyọ̀ kò má sí. Mo wá fẹ́ ká gbóhùn àdúrà sókè, ká gbàdúrà fún wọn gidi gan. Wọ́n ṣe ń lọ ilé alúà kó máa padà láyọ̀ àtàlàáfíà. Àmín. Kọ́lọ́run má fara ni wọn. Àmín Jésù. Àdúrà wọn máa gbà. Àmín Jésù. Àdúrà gbogbo wa máa gbà. Àmín Jésù. Ó yá ìjà gbóhùn àdúrà sókè. Orúkọ Jésù. Àgbà fún Olúwa bá wà fún ọ.
Ọlọ́run, ìwọ ló tóbi jù. Ọlọ́run, ìwọ ló tóbi jù. Kábíyọ̀ kò mà sí ọ. Kábíyọ̀ kò mà sí. bí n bá ṣàìfi ni pé ni àìfẹ́ èèyàn pé èèyàn ìbànújẹ́ ṣóòpó òrì mi ni àìsàn mórí ọ kò wá yọ kíkí. bá a bá ní ká kẹrù inú ẹrú mọ̀ bàjẹ́. ẹrú èmi ò máa ń ṣẹgbẹ́ rẹ̀ ṣó o béèrè lọ́wọ́ ìgbà tí ń ṣọ̀gá rẹ̀ ni. Elédùà kàn fi mí sábẹ́ ìgbà ni èmi kì í ṣẹgbẹ́ rẹ bó ṣe wò ó mọ́. ṣé àdálẹ́ àtúnṣà. ó dá wí tẹnu rẹ. èmi àìsàn tó jẹ́ pé tí n bá wọlé tu ẹ̀dá bó ti lè wù kó lówó tó yóò máa bẹ Elédùà kí àṣàrà ìlú tí ń ṣe ọ̀gá gbogbo owó wọlé tòun ni. èmi ìbànújẹ́ ò wọlé ọlá kanlẹ̀ dé ìpẹ́ bó ṣe wo lówó lọ́wọ́ tó bó ṣe wo mọ̀yàn tó bó ṣe wo fi gbogbo ayé kọ̀rọ̀ jọ bí n bá wọlé rẹ ọmọ ọbẹ̀ Elédùà kó fi ìdùnnú ọjọ́ kan kó fi tọ́ ọ lẹ́nu wò ni. ó jẹ́ dákẹ́ ṣé o mọye ìgbà tí ẹ̀dá máa ń bẹ Elédùà kí èmi àìsàn má rí ọ̀dọ̀ àwọn wọ̀. ilékílé tí n bá wọ̀ wọ́n máa bẹ Olódùà fún ìtura ni. ẹ má bá ń bẹ̀rẹ̀ fún ìtura mọ́. Wíkẹ́, ìtura náà la máa bẹ̀bẹ̀ fún. Ìtura náà la máa bẹ̀bẹ̀ fún. ìtura tí a béèrè títí sí fúnyàwó tí ò yọjú sí wọn tí wọ́n fi gbẹ́mí mì. Ṣé Wíkẹ́, a máa bẹ Ọlọ́run ni. Ó dẹ̀ dá mi lójú wípé ọjọ́ kan Ọlọ́run máa ṣe àánú. Ara ẹ̀ máa yá. àti Àṣàbí láti bí ọdún kẹta mo ti wà lórí àárẹ̀ yìí ó dàbí lójú pọ́lọ́ ti gbàgbé mi. Ìkẹ́ kí ló dé tó ń sọ̀rọ̀ bí aláìní gbàgbọ́ Ọlọ́run ti gbàgbé Ọlọ́run ò gbàgbé èèyàn Ọlọ́run ò gbàgbé ẹ̀dá ẹ̀ Ọlọ́run ò gbàgbé ẹnì kankan. Mo mọ̀ pé ipò nira tó wà ń lo ṣe rò pọ̀ Ọlọ́run gbàgbé ẹ̀
ó máa ń wá bẹ́ẹ̀ lóòótọ́ ṣùgbọ́n ibi tó ti rí i pé Ọlọ́run ò gbàgbé ẹ̀ àwọn míì wà títí wọn ò le tó yìí rárá tí wọ́n ti kú Ọlọ́run tí ò tí ì mú ẹ lọ sípò òkú ó yẹ kó yé wa pé ó ṣì wà pẹ̀lú wa kò gbàgbé wa. ó ṣe ní sùúrù. èpè mi níbo. rọra. Tẹ̀lé ilé ọkọ mi. mo fẹ́ béèrè àwọn béèrè kan lọ́wọ́ ọkọ mi madam. ẹ ṣe ǹjẹ́ ní Ọlọ́run ló tọ́ gan. mo ní Ọlọ́run. ẹ lọ́lọ́run bẹ́ẹ̀ ni torí tó bá jẹ́ wípé ẹni Ọlọ́run lóòótọ́ ni òkú lẹni tẹ́ ń pè tó bá jẹ́ wípé alààyè ni lóòótọ́ ni yóò ti mú ìtura wá fún mi àti Àṣàbí láti bí ọdún kẹta àti Àṣàbí ọdún kẹta mo ti wà lórí ààrẹ yìí ẹ̀ẹ́dẹ̀ yẹ pé Ọlọ́run ṣùgbọ́n yìí grandma ìjọkíjọ ìgbàkúgbà tí ẹ bá tún ké pé Ọlọ́run dúdú yìí kò ṣeé ṣe ó lè pé èṣù kó wọnú ilé tèmi wá torí pé mo ní Ọlọ́run tí mo ní kì í ṣe Ọlọ́run òkú Ọlọ́run alààyè ni ìnira ló jẹ́ òsọ ilé yìí ara wọn tó burú ju eléyìí lọ Ọlọ́run mú lára dá èmi gbẹ́kẹ̀lé Ọlọ́run torí mo mọ̀ pé yóò mú ẹ lára dá Bíkẹ́ ó kàṣẹ àwọn àpọ́stólì ni láti orí 23 tó fi dé 26 wọ 28 tó bá kà ń tó wí yìí ò ní sọ ọ́ Bíkẹ́ wá gbọ́ o ṣé n sọ nǹkan kan fún ẹ tí Ọlọ́run bá gbà ẹ́ lọ́wọ́ mi bó ṣe gba ìyá ẹ̀ ó jẹ́ ìtòṣó tí mo bí lọ́wọ́ mi ò ní sẹ́ Ọlọ́run lọ́jọ́ kú mi máa tẹ̀lé títí ṣáni iná bá ń jó èmi ò tẹ̀lé Jésù bòrùn bá rán èmi ò tẹ̀lé bàbá iná bá ń jó tó ràn ó tẹ̀lé lóde mi bàbá ó tẹ̀lé ọdún pin hallelujah mo ti lọ ṣọ́ọ̀ṣì. ẹ sọ pé Ọlọ́run wà bẹ́ẹ̀ ni tó bá jẹ́ wípé Ọlọ́run wà lóòótọ́ tó bá jẹ́ wípé Ọlọ́run alààyè lásán ẹ bá ń bẹ kó fún mi nítura ìnira yìí ti pọ̀ jù ẹ bá ń bẹ Ọlọ́run kó fún mi nítura àti Àṣàbí rí kẹ̀kẹ́ rí ìtura jẹ́ ti tiẹ̀ Ọlọ́run máa gbàdúrà wa. Ọlọ́run fún mi nítura kúrò nípò ìnira tí mo wá yìí nítura ní mo fẹ́. lágbára lórí ẹ̀dá ayé gbogbo. Ẹ ṣe kábíyèsí ìfọ́bà jùnilọ. Èmi ò jẹ́ ọ̀fẹ́ ọ̀dọ́ sí ọ. Èmi ò jẹ́ ọ̀fẹ́ ọ̀dọ́ sí ọ. Kábíyèsí ọ. Alá ni mo yálà jẹ́ èrò ní mo sàn ni wá ẹ̀yin ti gbàgbé ni wípé ara ni mo yá àwa yá èrò ní mo sàn á wọ̀ sàn ẹ̀yin ò sọ mí kí ló dé tí ò rí pé ọ̀dàlẹ̀ ni gbogbo yín bẹ́ẹ̀ ni ọ̀dàlẹ̀ ni yín ẹ sì ti gbàgbé wípé ẹni bá dalẹ̀ yóò gbálẹ̀ lọ ni kí ló dé ẹ̀yin lẹ́ni kì í fi ọmọ mi kan ṣoṣo kí n fi dájọ́ fún gbogbo yín ẹni pa òǹkọ̀ tí n bá fẹ́ ẹ ṣèlérí
wípé gbogbo rẹ̀ náà mọ̀ ṣe adákun kí lẹ ti ṣe fún mi adáhùn kí lẹ ti ṣe fún mi ṣe ẹ wá rí ó ti ti dà bá fẹ́lẹ̀ dá ẹ wá ṣe èyí gbogbo ìlú ni ọmọ ohun tá a ṣe tí lè fi jóná gbogbo yín ni wọ́n rojọ́ yín lẹ́yọ kọ̀ọ̀kan àṣírí gbogbo yóò sì tú. ẹ wọ àṣírí àkọ́kọ́ ò ní tú lójú ewé a ní fi gúnugún ká fi bọ̀gún lé a ní bàkàlàmàgbò bọ̀kún àrẹ́jà ọ̀tọ̀ kùlú ò ní wò ṣùṣù kí wọ́n fara kùrú bọ̀ nítorí ojoojúmọ́ ńlá wàá jẹun ní bọ́ṣọ́ àárọ̀ kùtùkùtù wáyé àwa àti àwọn ọ̀ṣàrìmọ̀fìà ńlá àjọ jẹun pọ̀ a gbọ́dọ̀ wá pa kóróbójú okùn tábà rẹ̀ ni tí ó tọrùn bọ̀ ọ́ tọrùn bẹ́lẹ̀ yìí ọ́ parẹ́. irọ́ ló pa bá a pàgbé àgbẹ̀ àpọ̀rọ̀ bá a pàlùkò àlùkò pòsùn bá a bá wà pọ̀ onídẹ̀rẹ́ ó pọ̀ ìlú Ìkẹfún ṣọ́gọ́ olùkóso àjàrà náà àkàtà jẹ́rìjẹ́rì iná lójú iná lẹ́nu mo ti bá ọ jẹ mo sì ti bá ọ mu mo tún ti bá ọ múlẹ̀ ṣọ́gọ́. ẹ̀rọ pẹ̀sẹ̀ntì bí fọ́ọ̀kù lùtù bá wọnú omi ara rọ̀ kọ́rọ̀ mi pẹ̀sẹ̀ ilé olúwẹ̀rí ti gbóná ilé olúwẹ̀rí ti kú bò ní. kí ló ń ṣe tó ìṣe bá wọn fẹ́ pa mí kí ló fẹ́ ṣe mí lé. mọ́ wá ẹ̀dùn. mọ̀mọ́ onímọ̀mọ́ ẹ dákun kí ló dé ṣé wọ́n fi ṣe yín ní tí ò ń sun yín ní kí ló dé gbogbo ẹ̀jẹ̀ tẹ́ ẹ ti mu nínú ìlú yìí gbogbo egungun olóògùn tẹ́ ẹ ti sán gbogbo ẹran tẹ́ ẹ ti jẹ ṣé kò tí ì sun yín ní wọn lájẹ tó bá ń pọmọ jẹ a kì í bẹ́jẹ̀ lẹ́nu ẹ̀ irọ́ bíi ti yín kọ́ ìṣẹ̀lẹ̀ fẹ̀gẹ̀rà gbogbo ẹnu kí ló dé wọ́n fi ṣe yín ni. tó torí Ọlọ́run mòrò kí ló ń sọ gan-an torí mi ọ̀rọ̀ ẹ ò yé mi kí ló ń sọ ní pàtó. ẹ wo ẹyẹ palanti amọ ṣé ẹ rí bẹ́ẹ̀ ti wà ẹ gbogbo èròǹgbà ọkàn yín pátápátá gbogbo ẹ̀ ni mo mọ̀ bẹ́ẹ̀ ni kí ló dé àwọn ọmọ ọlọ́mọ àwọn ọmọ oníṣíátà tí wọ́n ń fèrè tí wọ́n fi ń dá wa lára yá nínú ìlú yìí látàrí pé wọ́n wá ṣe bí àjẹ́ ẹ̀yin wá mú yẹn sọ́wọ́ ẹ wá wò wípé bẹ́ẹ̀ bá ti ṣe tán ẹ lọ lu gbogbo wọn pa lẹ́yọ kọ̀ọ̀kan kí ló dé kí wọ́n ṣe kí ló dé tẹ́ fẹ́ ṣeré dòótọ́ ẹ wò ṣe é mọ̀ pé ẹ ṣẹ̀ṣẹ̀ máa ṣe bẹ́ẹ̀ baálẹ̀ tó kú lọ́jọ́ sí ńbẹ́ yìí lẹ pàjẹ́ abẹ́ rẹ̀ pé mo ò mọ̀ pé yìí lẹ fòrò ẹ̀mí rẹ̀ ṣé ò ṣe pé baálẹ̀ sunkúnkú ni baálẹ̀ sunkúnkú ni ngbẹ fòrò ẹ̀mí ẹni ẹlẹ́ni títí ẹ dákun mi baálẹ̀ bá jẹ́ ọmọ ọ̀nà yín ṣé bẹ́ẹ̀ ti pàjẹ́ tó ẹnu mo rò ń kíni kòkú lè dùn mí fún yín pẹ̀lú gbogbo orí burúkú tẹ̀ ẹ̀ ṣe káàkiri náà ń bá àwọn ọmọ yín méjèèjì tọ́lọ́run yọ̀ǹda fún yín ń bẹ́ẹ̀ fún wọn dájọ́ ni. mo rò ń kíni. èmi fi àwọn ọmọ tèmi dájọ́. irọ́ ẹnà ká fàárí yín sókè pé àwọn ọmọ méjèèjì yín pé kò ń ṣe pé ẹ fi dájọ́. ẹnu ẹ ò ní pa ẹ. ẹnu ẹ ò ní pa ẹ. pẹ̀lú bẹ́ẹ̀ ti fà àwọn ọmọ méjèèjì tẹ́ ẹ kàn bọ́ tẹ́ ẹ mẹ́mí àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ẹ fi ṣòfò tẹ́ ẹ ti rò pé ẹran gbàǹgbà bóyá bíi tán àbí bíi ọyàn kankan ni wọ́n gbé fún yín kẹ́ ẹ jẹ ń bá tàpàǹkó wọn náà kó lè yín lọ́wọ́ àtàpàǹkó kankan wọn ò tún kó méjèèjì pé ó kọ́kọ́ méjì fún yín àtàpàǹkó àwọn ọmọ yín kankan òun ni wọ́n pè fún yín àwọn ẹlẹgbẹ́ yín tó kù àwọn náà gbẹ gbogbo ẹ̀ mọ́ yín lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ ẹ wo ṣẹfẹ gbọ gbogbo ẹ̀yin tẹ ń bẹnu ẹgbẹ́ òun pátápátá gbogbo ẹ̀yin pátápátá mọ̀ mọ̀ bí yóò lóbì lórí yín ẹ̀yin nígbàkejì wọn gbogbo àwọn ráhùn tó kù náà gbogbo wọn ni mo mọ̀ pọ̀ wọn bẹ́ẹ̀ ni kódà gbogbo ìgbà bẹ́ẹ̀ bá ti ń lọ ní ẹgbẹ́ yín gbà mí ní mọ̀ wèyí tẹ́ mo fò lọ bí olórí búbà ìmúlẹ̀ ẹ tún ti ń lọ òkàn mi àjẹ́ ni yín mọ̀mọ́ onímọ̀mọ́ àjẹ́ pọ́nbélé ni yín bẹ́ẹ̀ ni gbogbo ẹnu mi mo fi sọ gbogbo àyà mi mo fi sọ mo fọwọ́ sọ àyà báyìí pé àjẹ́ ni yín mọ̀mọ́ bẹ́ẹ̀ bá fọ ọkọ mi ẹ wọ ẹ̀rẹ́ pé mi jẹ ìyá ẹ bọ́ lọ wá o bẹ́ẹ̀ bá ilé súnmọ́ mi lásán tí n bá fún yín lẹ́kẹ̀sẹ̀ wàláhì ẹ̀ lè jẹ tù bẹ́ẹ̀ bá jẹ tù ẹ̀ lè jẹ fọ́ tí n bá kọ fún yín báyìí ẹ gbàgbẹ́ sọ́dá ni ìtàláwà kọ́ bí kì í sì ni kí ni ṣe yín ẹ wo mọ̀mọ́ ẹ jẹ́ kémi ó sọ fún yín ṣé ẹ rán àwọn ọmọ oníṣíátà òun àrídùnnú wa náà jẹ́ lábàáyé o bí wọ́n ti máa ń ṣeré òun ìmọ̀ ń dùn mọ́ wa nú nǹkan kan ò gbọ́dọ̀ sáwọn ọmọ yẹn bó ti wáyé bó ti fi
okùn ẹ̀mí gbogbo wọn mo ti fi kọ́ yín lọ́rùn bí kọ́nu wọn bá ilé jẹ́sẹ̀ lásán wọ́n kéde yín fún gbogbo àgbáyé á sọ̀kò pa yín ni bẹ́ẹ̀ ni mo sọ fún yín á sọ òkò ràbàtà láfi pa yín ẹ̀yin lásìkò kan pa torí mo ti máàkì ojú yín ẹ̀yin lákọ̀ọ́kọ́ pa àwọn ọmọ orí ò gbọ́dọ̀ fọ́ wọn ẹ̀dùn ò gbọ́dọ̀ dùn wọn ẹ̀yìn wọn nù ẹ fi wọlé ṣe wá rí èmi onídùúró wọn nǹkan kan ò gbọ́dọ̀ sèmi náà torí bí n bá ti ń jà fún wọn ń mo jà fúnra mi torí bẹ́ẹ̀ ti wọ̀ ẹ ti mọ ọ̀rọ̀ lọ́kàn yìí pé ọmọ yìí á pàjẹ́ nù dey play mọ̀mọ́ onímọ̀mọ́ kí mo wí dey play bẹ́ẹ̀ bá ilé gbìyànjú burúkú pẹ̀lú mi tẹ́ lọ́wọ́ ẹ̀wọ̀n ẹ jẹ́ kémi ó já yín o ṣé rí bí mo ti wà ẹ̀jẹ̀ mi korò gidi gan ni ẹ̀jẹ̀ mi korò ju ewúro lọ kódà ẹ̀jẹ̀ mi báyìí ìmọ̀ ọrùn bíi bẹtiróòlù ni ìmọ̀ ọrùn bẹ́ẹ̀ bá ilé gbìyànjú láti fẹ́ mu ẹ̀jẹ̀ mi wọ́n pa yín lórí ni ẹ̀jẹ̀ mi ó pa yín lórí ni ẹ gbàbẹ̀ lọ ni. mo róhun ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ mo róhun gàlẹ́gàlẹ́ ẹ̀ ń pọ̀ jù alágẹmọ tó ń lọ jẹ́jẹ́ ikú ń padànù mo róhun abẹ́lẹ̀ ń ta sí ọ̀pọ̀lọ́ tó ń gbọ́ra ìmọ́lẹ̀ kákàkiri gàlẹ́gàlẹ́ ẹ̀ ń pọ̀ jù mo róhun gìràgìrà ẹ̀ ń pọ̀. mọ̀mọ́ ní mọ̀mọ́ ẹ̀ ń tahùn sí mi nù ọ́ ẹ̀ ń gbá mi lóhùn ọ̀rọ̀ yín ti yé mi ṣé ẹ rí bí èmi ti wà èmi ò ń ṣọ̀pọ̀lọ́ mo róhun ni mò ń jẹ́ bí mo sì ti wà mo jàgbèrè lọ́mọ gan mo jí lọ́mọ gidi gan ọmọ líle ni mí abẹ́ ẹ̀mọ́ ni ẹ wò ó látòru èní lọ ìmọ̀ sọ yín bí mo ti wà yín wọn ò ń sàṣùpara kódà wọn ò ń sàṣùdọ́kọ̀ ẹ wò ó èmi ò ń túra kásù o ẹ bá rẹ̀ pé mo ti sùn bóyá mo kàn mọ́ sùn yakata bí mo sùn bí mo ti wà yín wọn ò ń sàṣùpara ń bá ilé sùn báyìí mo sùn báyìí mo wọ̀ tún mo wò sí mo wọ́ ṣàǹṣàlò pé ṣé òsì tó ń bọ̀ ṣé òsì ogun níwájú ṣé òsì lẹ́yìn o ṣé ẹ rí bí n bá lè gbọ́ sí òsì kan lọ́gọ̀dọ̀ òru mọ̀mọ́ bí mo lè gbọ́ sí òsì tẹ́ẹ̀kan lọ́ fò wá tẹ́ẹ̀kan rò pé má bá ti jẹ́ ju bẹ́ẹ̀ ti lérò lọ má bá ti jẹ́ ju bẹ́ẹ̀ ti lérò lọ ṣe ti gbọ́ ìyá àjẹ́ mo róhun ní gbangba àjẹ́ ni mo róhun níta gbangba bẹ́ẹ̀ ti wà á sọ̀kò pa yín nígbẹ́ mo róhun níta gbangba kódà gan ká tó sọ̀kò pa yín á kọ́kọ́ fẹ́ yín tàgbà ṣé mo bá ti para bí lọ́jọ́ sí á fẹ́ yín tàgbà á lọ yín lókun ẹ̀ á lọ yín lókun torí bí yóò bá so yín mọ́lẹ̀ ẹ lè fẹ́ mọ steak body bí yóò bá ti sọ̀kò fún yín ẹ mọ dura yín àmọ́ á jẹ́ kẹ́ stable á lọ yín pọ̀ mọ́ àgbà báyìí àwa sẹ́ẹ̀tì òkò yín fún yín etí ọ̀kọ̀ọ̀kan báyìí ọ̀kan gan orí ni ó ti báyìí ó gbẹ ẹ̀jẹ̀ tẹ́ ẹ ti mú láyé yín ibẹ̀ ni ó gbẹ jáde èèyàn ò fún. mo róhun pè mí lájẹ níta gbangba tá a wà yìí mo róhun pè mí lájẹ ní mo róhun. a sì ní ká mọ ìka dá sẹ̀ríyà fún olórí ní ká fi ilẹ̀ ká máa wò ká máa ṣe nǹkan kan fún wọn náà kàn dá ọmọ ni ẹni orí ṣàdáni ẹni ọrùn ṣàdáni ẹni kìíní kan ṣàdáni ṣé ẹ rí mi ìsìn rẹ rí o ẹni tí mo róhun ṣe o jẹ́jẹ́ mi ni mò ń lọ ṣé ẹ rí mo róhun o àti pé báwo ni mo róhun ṣe ní ìwọ mi náà láwọn ọmọ tí mo rò pé kí n délé kí n kì kankan wọn mọ́lẹ̀ báyìí kí n máa mú wọn kankan kí n máa pa wọn pín kí n mú kankan kí n pa wọn pọ̀ kí n máa fa ẹ̀jẹ̀ wọn fún yìí kí n máa fà á fún yìí mo róhun sì mọ nǹkan tó wà lọ́kàn mi báwo ló ṣe mọ irú ọkàn mi náà kò burú ìjọ tí wàá kan àbùkù ẹ mo róhun ìjọ tí wàá jẹ ìyá ẹ ó dín kan lé mi. níbo ló ti ń bọ̀. irú ọ̀rọ̀ wo nu. níbo ló ti ń bọ̀. mo jáde. ó jáde lọ bo. ṣé wọ́n sọ pé ọ̀gbọ́ pé àáfàá ńlá wọn ti wọlé alúà. dákun kí n tẹ̀mí pẹ̀lú alúà. ńgbà wọn ti wọlé alúà mo ń polongo káàkiri pé àáfàá ńlá wọn ti wọlé alúà o ẹ mú prayer point yín wá o ẹ mú àdúrà yín wá o káfẹ́ bá yín gbàdúrà sí o tí mò ń kéde káàkiri níṣẹ́ tí mo gbà nù. ìwọ náà gbọ́ bó ṣe sọ̀rọ̀ ọ̀rọ̀ kan jáde lẹ́nu ẹ kù dákun ṣé ìwọ ni arọ́wà sí àáfàá ni tó fi ń pe owó yẹn kí wọ́n máa bọ̀ ní alúà kí n tiẹ̀. ọ̀rọ̀ àwọn èèyàn fàdúrà ìdí tí mo ṣe ń ṣe nù mo ń ṣe tèmi fọ́lọ́run ni Ọ̀dà. ó sì mọ̀ pé àáfàá ńlá àáfàá gbogbo wa ni ọ̀dà ó yẹ ká polongo rẹ̀. bó ṣe wá lọ tó dé nìsín dákun oúnjẹ tó gbé bọ̀dà. ṣé o fowó lẹ̀ ni
sọ fowó lẹ̀ ni. ṣé mi fowó lẹ̀ ni. kò sí nǹkan kan lójú sàmú bá a ṣe máa ń ṣe. ebi ń pa èmi mo fẹ́ jẹun ebi ń pa mí. bí mo ṣe jáde tí mo lọ tí mo bọ̀ bí mo ṣe kiri káàkiri tí mo sọ pé àfáà láti wọlé alọ́ kò sẹ́ni tó fún mi kankan kò sí lónìí kò yọ kankan. kò sí wàhálà bá ń wọlé ọba ń bu gàrí. gàrí kò sí gàrí mọ́ kí mò ń gbọ́. máa bọ̀. Ibi báyìí ni mo ti ń ṣe bẹ́ẹ̀. Ta ló gbé mi lọ́bẹ̀ o? Ta ló gbé mi lọ́bẹ̀ ibi báyìí o? Ta ló gbé mi lọ́bẹ̀ o? Ọbẹ̀ mi dà. àwọn bùbú kan ọ̀rá rẹ̀ kàn lọ́ mọ́ra wọn ni. méjì náà ni kọ́kọ́ sí. gbolo o dẹ̀ rí ń bẹ̀. What nonsense! What imprudence! What insolence! Ṣé ẹ̀yin lẹ sí ọbẹ̀ síbẹ̀ lẹ ṣe gbé? Ọbẹ̀ ọlọ́bẹ̀ lẹ kàn gbé tẹ̀lé ń jẹ́, àwọn yín dẹ̀ balẹ̀ dẹ̀ fọkànbalẹ̀ dẹ̀ ń jẹ́. ọbẹ̀ tí mo ṣẹ̀ṣẹ̀ sè. Ṣé bó sọ bẹ́ẹ̀ ni? Èmi ni mo ṣe ẹ̀tún bí mi. Èmi ni mo ṣe síbẹ̀. Èmi ni mo ṣe síbẹ̀. ó yẹ kó mi jò ní làákàyè. ní ọbẹ̀ tí mo kó ọbẹ̀ lẹ̀ kí àwọn mi lọ́jà tọ́lẹ̀ já tọ́lẹ̀ fọ́ tó sì lọ wò fún sí. ẹ kọ́kọ́ sọ́bẹ̀ tí yín ni. fùfú nǹkan mẹ́rin ọ̀dẹ̀ ni àmọ́ra. Àbí ń parọ́ ni, ń parọ́ èmi ni mo ṣe. So ọbẹ̀ ọlọ́bẹ̀ lẹ́yìn gbé tẹ̀ ń jẹ́ tẹ̀ tún parọ́ mọ́ra yín lọ́wọ́ pé ẹ̀yin lẹ sè é. Báwo láyé yín ṣe rí báyìí náà? Kí ni pọ́blẹ́mù yín? báyìí bàbá rẹ ṣe yín lọ́nà ọ̀run má fàtọ́ sínú oúnjẹ tá à ń jẹ́ dàkún o tí ò ní bàjẹ́ o má fàtọ́ sínú oúnjẹ wa o. Ọbẹ̀ tún jẹ́ lọ. báwa wèrè. dọ́mọ a máa ń kọ́ ọkọ sínú ọbẹ̀ ni. omi ibi yà fi báyọ̀ sí o ó yẹ wá tún kọ́ lẹ́ẹ̀kan sí tí n bá dọ̀bẹ̀ iṣẹ́ lójú pé plọ́màlì. kí la ṣe gan. ọyá ṣe fẹ́ gbọ́ àjọ bẹ̀. kó o pa wá. Tí mo sọ fún un. ẹ wo tó ṣẹlẹ̀ lọ́jọ́ sọ̀rọ̀ bí ọ̀rọ̀ wa tó burú tẹ bá fún wa lọ́bẹ̀ ọkọ mi kò burú abẹ́ bá ṣe ráìsì ẹgbẹ́ abọ́ tiwa tẹ ẹ bù sí. àbí sáàjọ wà mọ́ ni. sáàjọ wà mọ́. ẹ bí ẹ bá yẹ pé mẹ́rin yòó ní làákàyè eléyìí tí wò bí kinní ǹjẹ́ òdo ti fún lówó pé kó lọ dáná o tó sì dáná tán tó wá kànlẹ̀ kọ́ ọ̀dọ̀ wa pé ẹ má bọ́ wá o ẹ wá bọ̀ bẹ́ o ẹ wá gba ráìsì o ọ̀sọ́ bẹ́ẹ̀ rí ọ̀sọ́ bẹ́ẹ̀ rí. Kí ni tiẹ̀ tí mo máa fún ìyàwó mi ní owó ọbẹ̀ tí màá ní kó ṣe tó màá ní kó kanlẹ̀kùn yàrá yìí méjì kó a máa gbọ́bẹ̀ fún yín? we are neighbor. we are neighbor. Neighbor wèrè wùjọ ibo ni wọ́n ń jẹ́ sí gangan náà pẹ̀lú bó ṣe tó fàkàfàkà bó ló ń jẹ́ sí bó ṣe tó ìkọ̀tún tó ẹ kò tó ẹni. òbí má wo jẹ́ ìyàwó owó jẹ́ níbi tó ń jẹ́ sí máa bí tó ń jẹ́ sí. Wọ́n ní tó bá wọn lójó torí Ọlọ́run. A lè máa bá àwọn illiterate báyìí rojọ́ máa bọ̀ má wọrí fún wọn sílẹ̀. Ní ẹgbẹ́ pọ̀tọ̀ bẹ̀rù fún mi. yóò máa gbé lọ. ẹ̀yà mẹ́jà kan wáyé ẹ̀yà fẹ́mẹ́ orí ẹ̀jà kan wáyé. yóò gbọ́ mi. ọmọ yìí ọmọ bẹ̀rẹ̀ ṣe o gbogbo ewu tí bẹ́ẹ̀ ẹja kò sí ìtọ̀ ọ̀yọ́ kò mẹ́. bọ́ọ̀ náà dá. àmì ọmọ ìwà ara ọmọjà yìí ọmọ ọmọ bẹ̀rẹ̀ ṣe. gbàfẹ́rí sọ́bọ̀ gbà. ìgbóná ayé ń ṣe ọ ó sì fi gbogbo ọwọ́ jẹun. kábà pàrọ̀ oúnjẹ ọmọ ìdún ó dùn. kí ni ìyún mi nì. ìrọ̀ kejì tó rùn oúnjẹ rẹ̀ dùn. ìyẹn jóná o ti ṣáájú mi mẹ́ja. ìbàjẹ́ mẹ́rin nà kó. níbi àjọ jí ni. sọ́wọ́ àjẹ́ jù lọ ni ọmọ kẹ́mi lọ́kọ rẹ̀. táwọn aṣọ mi kọ́ mo fi gbé. ẹ àmọ́ bínú. jóná àfi mo nífẹ̀ẹ́ rẹ̀. wọ́n nífẹ̀ẹ́ mi débi oúnjẹ. àfi mo nífẹ̀ẹ́ rẹ̀. ẹ mọ̀ sọ pé ìbílẹ̀rẹ̀ o. káàbọ̀ kan bò. ìbílẹ̀rẹ̀ o. káàbọ̀ kan bò. ìbílẹ̀rẹ̀ ẹlẹ́sẹ̀ ọ̀sùn sóró. kò ṣe ọ̀gá. kàyí kẹ́hùn kàyí ẹ wo. ẹ dákọjá sí wa ẹ ẹ̀yin náà rí bó ni ohun ti dùn. bẹ́ẹ̀ni. ẹ wá jẹ́ ń pe ìjọjú òun wá bá wa fi ohun kìíní gbé ìkìíní kan. ọ̀gá mọ̀ bẹ́ẹ̀ni. kò sí jọjú kò sórin bẹ́ẹ̀ni. ń gbogbo àgbáyé ẹ dákun
bẹ̀m̀bẹ̀ kí ló ṣẹlẹ̀ jọ́jú mo pè lọ́jọ́ kù. àfilẹ̀ ọ̀gá ọ̀gá èmi ò fẹ́ràn dàgbé. mọ́nítọ̀ mi ni. monitoring spirit mi nù. yóò mọ́nítọ̀ rẹ pa. kò lè mọ̀ pa èmi rẹ̀ jọ wà pọ̀ ni. wọ́n ìwọ ni wọ́n pè yín pé òun. ọ̀gá tó bá gbọ́ ni àjọṣe náà ni àjọṣe náà ni. baraka. ẹ wo bí táyé yóò bá fẹ́ ta yóò bá fẹ́ ta bí ìsànà ẹ lọ ta ẹ sọ̀rọ̀ yín gan ni o bí ìbá ilé fi ìkaramọ́ jọjú wọ́n fi ìkaramọ́ yín o. ọ̀gá ẹni sọ̀rọ̀ àyèmọdé wọ̀nyí àìdọ́nà tí ń gbà mọ́ kọrin ṣé mo ní kẹ́ ẹ ràn lọ́ọ́ ni. ẹ wo kẹ́ni ọmọ bá ń kọrin mo lè dórin kọ. ó ti jánu. mo lè dórin kọ. ọmọ wo. ẹ ti dé ẹ tún pẹ́ lẹ́yìn sórí ojú ayé rẹ sórí gbogbo àwọn èèyàn sórí wọn ìwọ àti ìyá rẹ ẹbí ọba fáktìrì ní jẹ fáktìrì tèmi tí ń fáktìrì ṣe tí mo fi fáktìrì orin àbí àmọ́ sọ̀rọ̀ rẹ létà sọgbọ ńgbà ń bá ṣe tán kọ dúró ó yá orin ń dà wọ́n fẹ́ gbé nísìnyí. ọmọ ẹlẹ́rẹ̀ ni wà ó ẹ́. yé níbo la já sí. kí ló dé tẹ́ tún gbé ń pì wárí àṣà tá ló gbé ń pì wárí àṣà gangan náà. ṣé wọ́n lọ kọrin. èèyàn ló kọrin. ṣé wọ́n lọ kọrin. ọkọ plẹ̀ ń pì ni o. ẹ má bò kúnlẹ̀ bẹ́ẹ̀. ó yá kúnlẹ̀ bẹ́ẹ̀. dúró ta ló sọ fún àpamọ́ ẹlẹ́rẹ́ ni ọ́ barista ló bí ọ ní àbọ̀gúndé àbíkọ́lá ògùnmọ́lá dúró ọmọ ẹlẹ́rẹ́ ni wọ́ dúró sọ gbàgbé pé bólúbùrò ti lóhùn tó ń forí balẹ̀ fọba orin ni. sórí ọba orin yìí ni. jọjú fẹ́ kọrin ọ̀gá nǹkan ṣẹlẹ̀ ní gúùpù nǹkan ṣẹlẹ̀ gúùpù. jọjú má gbéraga orin o gbogbo nǹkan ló máa ń gòyàn orin náà máa ń gòyàn ogun á máa gòyàn owó á máa gòyàn bẹ́ẹ̀ jẹ́ ń sọ̀rọ̀. wọ́n ní bá gùn mí o. lórí tiẹ̀ náà mo ṣe ní kúnlẹ̀ ọ̀gá àmọ́ dáṣẹ́ ìjà fún lọ́tọ̀ jáwà mọ́jọ́ bá ń tà sí jẹ mọ́jọ́ bàjẹ́ bá ṣe jẹ́ ní kókóró bá ṣe jẹ́ ní bọ́tù wà. jọjú fẹ́ pèdè. pèdè rẹ̀ ìwọ ńlanu. ìwọ fòun lẹ̀ kí wọ́n pèdè tó fẹ́ pèdè fòun lẹ̀. bẹ́ẹ̀ ọ̀gá ẹ wò bí sẹ́ẹ̀rí gúùpù àwọn àrífín kan ti ń wọlé. jọjú kò sárifín agbọ́dọ̀ wá gàdàgodo àwọn bàbá wa tí wọ́n kọrin náà agbọ́dọ̀ wá gàdàgodo táwọn fi ti ohun ẹlòmíì tẹlòmíì bá fẹ́ kọrin. irú eléyìí ohun rẹ ò nílò títì ẹ̀jẹ̀ ló yẹ ọ̀pọ̀. ó fẹ́ bẹ́ẹ̀ àwọn sàláwà bẹ̀ẹ́lí gan nígbà aláyè. bẹ́ẹ̀ ọ̀ ń bú pẹtrọ́ọ̀sì náà ni o. ẹ̀mí ò bú pẹtrọ́ọ̀sì náà iṣẹ́ mi ni mo ń ṣe. mo ń ṣe bá kọ̀ fún mi. níwọ olómìnira làwọn. ìbílẹ̀ rẹ̀ o. ojú ọ̀gá mi. ohun rẹ̀ o gbóhùn òun kan fẹ́ kú síbi ọwọ́ n kò gbóhùn òun kan fẹ́ kú síbi ọwọ́. ohun rẹ̀ ìbílẹ̀ rẹ̀ ìbílẹ̀ rẹ̀ ọlọ́mọ ẹ̀sẹ̀. ẹ̀bà orí mi lọ́nà ọjà ó kí mi kọ́rọ́ só káyíra òun ó dàbọ̀ ọjà o. àsàrà ìlú mo mú eléyìí wá láti yàrá kádàrá láti ọ̀dọ̀ Olódùmarè. ó ṣeun oríire. Akíntúndé ọmọ Àbẹ̀bí òun ni kú kan. àìsàn dákun ǹjẹ́ o tí ìran dàkọ́lẹ̀ ṣe. mo ti ránṣẹ́ tipẹ́tipẹ́. àrà tó bá wọlé dùn má rè ìgbéraga fún mi ní àìbìkítà. mo ń jẹ́ ń gbèjègbèjọ. ó káre ìlara. olúwa mi mò ń bẹ̀ yín o. ẹ̀yin méjèèjì ẹ wá gbéra báyìí ẹ wá lọ gbẹ̀mí Akíntúndé ọmọ Àbẹ̀bí. sí ọba òkè alágbára láyé lórí.
láyé àtọ̀run kò sẹ́ni bí rẹ̀ ìwọ ló tóbi jù láyé àtọ̀run kò sẹ́ni bí rẹ̀. Ṣebí wàhálà kọ̀kọ̀kọ̀ tó máa yẹ ẹ̀dá. Ìwọ lábà kọ̀kọ̀ tó mọ rí ẹ̀dá. Kábíyọ̀ kò sí o. Kábíyọ̀ kò má sí. Nígbà tó dára kò sẹ́ni kankan níbẹ̀. irọ́ ìdẹ ìkókó sí kọ́ sábàbí o. èmi ń bẹ́ yà yí o. ìkọjú bàbá mi ò wá ní àyè tó yà ẹ wá tara ṣàṣà báyìí ẹ wá lọ rèé parí iṣẹ́ yìí. ó ti di ṣíṣe. ẹ káre tẹ́ ẹ bá ti ṣiṣẹ́ yín tán èmi ò wá rí gbẹ̀mí rẹ̀ fúnra mi. ọ̀hún àṣàrà ìlú sọ̀rọ̀ à ń gbẹ̀mí òpin. ó mọ̀ pé ìwú èé fi kú kíákíá pa ẹ̀ àmọ́ bíi tèmi àṣàrà ìlú bá ti wọ̀ ó yẹ kó mọ̀ ká jọ ń lọ. ká má wàá fọ̀rọ̀ lẹ́sọ̀ọ́ Elédùmarè jẹ́ ó yé mi pé tí ó bá fi di ọ̀rọ̀ mẹ́rin á gbàlejò ńlá kan. Tí èmi bá fi ọwọ́ kan ìṣètì aṣọ rẹ ara mi yóò Olúwaṣẹ́gun. Àṣàbí mo ń jọ àmọ́ mo ti máa ń sọ fún ọ wípé kó o mọ̀mọ́ pè mí lólúwaṣẹ́gun mọ́ Ọbaṣẹ́gun lórúkọ mi. Èmi náà dẹ̀ ti máa ń sọ fún ẹ pé kò sí nǹkan tó ń jẹ́ Ọbaṣẹ́gun Olúwaṣẹ́gun àti Jésù ṣẹ́gun ló wà. Fìyẹn lẹ̀ kí ló dé tó ka bíbélì mọ́. wọ́n ṣàbí kì í sọ̀rọ̀ bíbélì ló ń ṣe mí o ọ̀rọ̀ tó ń ṣe mí ti lọ fáàgì bíbélì lọ ọ lọ fáàgì dídán. kí ló ṣe é. a ní ìfẹ́ fọ́ papọ̀ lọ́pọ̀lọpọ̀ jùmọ̀ Àṣàbí yìí a ní mo fẹ́ túṣu désàlẹ̀ kòkòrò rẹ̀ gangan ni bí ti ń ṣe mí nù. Iṣu. Ṣé òun ṣe iṣu lọ́wọ́ ni àbí. ẹ ṣe irú iṣu bíi báwọn là ń sọ ni àní kò jẹ́ kí n jẹ́ Dáníẹ́lì nínú ọgbà kìnìún rẹ̀. Dáníẹ́lì nínú ọgbà kìnìún ní sùúrù o ebi Ṣẹ́gun ló ń jẹ́ ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní jẹ́ Dáníẹ́lì àbí èwo tún ní ọgbà kìnìún. ṣẹṣẹ ń rọ Àṣàbí tó ń pàṣàmọ̀ mọ́ mi. rárá. Àṣàbí mọ́mọ́ jẹ́ kí Fáráò mi ó parun dákun jẹ́ kí Mósè rẹ kó mú mi délé ìlérí. kí Mósè mi tó gbogbo àṣàmọ̀ yìí kò yé mi. ó dáa bó bá jẹ́ bẹ́ẹ̀ jẹ́ ń là mọ́lẹ̀ fún ọ. mo fẹ́ wọlé já wọnú ilé lọ kí n lọ wọnú tẹ́ḿpìlì rẹ mo fẹ́ tún bẹ̀ sí i mo fẹ́ jẹ́ kí bẹ́ẹ̀ mọ́ lólólólóló bí mo ti ń bí n ti ń wò yìí. Ṣẹ́gun ṣé o fẹ́ bà tẹ́ḿpìlì Olúwa jẹ́ ni àbí ṣé ìwọ ò mọ̀ wípé àgọ́ ara wa tẹ́ḿpìlì Olúwa ni. kì í ṣe tẹ́ḿpìlì Olúwa mò ń sọ tẹ́ḿpìlì Olúwa bíi tìbò tẹ́ḿpìlì tí ọgọ̀ngàn ni mò ń sọ títí ẹ gángan ni mò ń sọ mo fẹ́ wọnú rẹ̀ Àṣàbí mo fẹ́ wọnú tẹ́ḿpìlì rẹ̀ mo fẹ́ là mo fẹ́ mọ̀ wá kọ́dán gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ sọ̀rọ̀ kàtàkàtà lọ́wọ́ mi torí mo fẹ́ bá tẹ́ḿpìlì Olúwa jẹ́. ó tẹ̀ sí dá ẹ máa lọ lé wa kí ni mílẹ̀. mo sì bẹ̀rẹ̀ kò lè tó bá òun Àṣàbí mo rò pé bóyá pé òun tí wọ́n sọ ìfẹ́ rẹ̀ ní í ṣe mí Àṣàbí jẹ́ ìṣàlàyé fún ọ. ní sílẹ̀ o.
ó sì wo tàbí àmọ́mọ́ ńlá. Abiyamọ. Wo tàbí àmọ́mọ́ ńlá. Mo fi mí sínú ipò tí mo wà yìí. Mo fẹ́ kọ́ ọ̀rẹ́ bó ṣe wú tèmi. Iléyá. Asa. Ayé ohun tó yẹ kí n ti fọgbọ́n tán wọlé kí n sọ fún wípé kó yá lọ ka bíbélì nílé yóò tẹ̀lé mi àbí bò ni bò ní ti sọ̀rọ̀ ara mi báyìí. Àfíìsì ṣé gbogbo ohun tó o sì ń sọ yìí tó dá ọ lójú torí àìkẹsẹ̀ bọ́nú odò tán ká tún mọ kérora òtútù. Mo rohun mo nífẹ̀ẹ́ rẹ̀ gidi ni ibi tí ìfẹ́ rẹ̀ ń bẹ láyà mi tí n bá sọ fún ọ ẹnu yà ọ́ lápá bí ìṣe ní dún kó lápá bí ó ń dún gbẹ̀ ṣé o ti mọ̀ bí ìfẹ́ bá ti ń dún kó tó ń dún gbẹ̀gbẹ̀gbẹ̀ ló kún àyà ọkùnrin irúfẹ́ báwọn ibi tó wà kò lè yé ọ. Mo nífẹ̀ẹ́ rẹ̀ mo rohun. Ó dáa mo gbọ́ ọ mo kàn ní tún kí ọ lọ́nà torí àìkẹsẹ̀ bòdò tán ká tún mọ kígbe òtútù sórí bí mo ti wà yìí ẹlẹ́dàá mi le gidi gan ni o ẹlẹ́dàá tó ń wò yìí kò ń ṣe ẹlẹ́dàá tó o lè dà so dá ọ lójú pé ò ní dà mí bó o bá ti mọ̀ pé ó dà mí jẹ́ kó ń kálukú mọ lọ́nlọ́ ẹ̀ báyìí ká mọ̀ tiẹ̀ sòpò bẹ̀rẹ̀ nǹkan kan rárá àti rárá bó o bá ti mọ̀ pé ó dà mí àbó ó yàn mí jẹ bó o bá lè dà mí wò ó sórí ẹlẹ́dàá mi orí bó ti le kókókó bí àgbọn wò ìyà tí ó fi jọ ìyà tí ẹlẹ́dàá yóò fi jọ bó o bá lè ṣe ségesège pẹ̀lú ẹ̀ wò ó dey play. Mo rohun ibi tí mo nífẹ̀ẹ́ rẹ̀ dé ń lè dà ọ́ bẹ́ẹ̀ ni ń lè dà ọ́ bí n bá dà ọ́ kíni kó ṣẹlẹ̀ sí mi náà o nǹkan tó bá tọkàn rẹ wá ní búburú ni kó ṣẹlẹ̀ sí mi. Àfíìsì. Mo rohun. tó bá ń. ó jù bá ń lọ mo nífẹ̀ẹ́ rẹ̀ ìfẹ́ sì máa ń pa mí bí ọtí ni tàgọ́gọ́. Ṣé báwọn lo nífẹ̀ẹ́ mi mo nífẹ̀ẹ́ rẹ̀ mo nífẹ̀ẹ́ rẹ̀ oró inú mi sì dùn o ṣeun láyé ṣe ká wọlé. Láti lọ sí kí. Kó wá ọmọ ogun lé mi igun mẹ́rin lé mi ní o igun kìíní ìkejì ìkẹta àti kẹrin kó wá mọ bó ṣe rí. Ẹ dákun gbogbo ilé náà igun mẹ́rin wọn ní. Títí mi yàtọ̀. Àfíìsì ọ̀rọ̀ rẹ ti yé mi mọ́ ti jẹ ẹ̀wọ̀n wọlé yín padà wá yín padà wá lọ́jọ́ mi yín wá wogun lé mo ti fẹ́ mọ lọ. Ẹ̀rọ ọ̀rá ń bẹ̀ wọn ọ̀rá máa gbẹ́sẹ̀ o òjò ṣe ẹ̀rọ ni o ìbẹ̀rẹ̀ ń yọ o mo nífẹ̀ẹ́ rẹ̀. Ta ló ń pè é? Sì, báwọn useless record label tí mo bá yẹn jẹ́ oníṣòwò lálẹ́ ni wọ́n fẹ́ kí n wá bọ̀ṣẹ́ mood tí mo wà ni mo máa kúrò níbi pé mo ń lọ ṣe ṣòwò èmi ti ní kó má gbé kọ́ wọn mọ́ o kì í gbọ́. ọmọ kí n tiẹ̀ pa fóònù mi lọ. bẹ́tà baby ṣé wàá rí wọn wá gbé e lọ sí level tí ò dé rí láyé babe oya let us do it seriously. ṣe ìbá don ready for Cloud you now nine. èmi náà ti ready for. Àṣàbí ṣó wá ìtì owó raṣọ ni. Níbo ni mo ti fẹ́ rí i?
kò rí owó ra ṣọkẹ̀ pẹ̀lú bó ṣe máa ń kiri tó. àbí ìwọ ló lè ń sọ̀rọ̀ báyìí ìwọ náà mọ̀ pé gbogbo owó tá à ń rí lórí pàǹtajà kiri yìí orí rí ìkẹ́là ń nà lé ó yé mi but wá tiẹ̀ ṣì kíìpù tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan náà kó kàn lè máa dánwó lórí ibì kan wọ́n ṣe bẹ́ẹ̀. kí n kíìpù sẹ́gbẹ̀ẹ́ kan náà. ó dàárọ̀. jọ ṣé ìwọ ò mọ̀ pé àárẹ̀ tó ń ṣe rí ìkẹ́ ó wà important ju aṣọ ẹgbẹ́ ni èló gan ni mò ń rí lórí gbogbo ẹ̀ tí màá tún máa kíìpù sẹ́gbẹ̀ẹ́ kan náà. ó tí wàá mọ̀kàn tó ń wọ̀n èmi mo fẹ́ jẹ́ kó kọrin jọ yẹn mo fẹ́ jẹ́ kí ọ̀gá mọ̀ wípé ó ní kan ẹ̀mí tó o lè ṣe tí kò máa pa ewu lé ẹ lọ. ó kúkú ń èmi náà ọ̀rẹ́ mi níbo ni mo ti fẹ́ rówó aṣọ ẹgbẹ́jọ dá ìwọ náà dẹ̀ mọ̀ pé ọ̀gá ò ní gbà mí láyè kí n kọrin tí mi ò bá ra aṣọ. mo wá sí ẹnikẹ́ni tó lè lọ yáwó lọ́wọ́ ẹ̀ kó tiẹ̀ fi raṣọ eléyìí ná. ibo ni mo ti fẹ́ rí. ibi tó ti rí wa ọ̀run lọ wà lọ bẹ́ẹ̀ ni bí ọba sí pé èdè ẹ̀ ní làákàyè ẹ wá dúró sí àyìn ibo ní ti rí o ibo ní ti rí ibo ní ń wà wá gbọ́run lọ. gbọ̀rọ̀ mi dẹlẹ́rù má fi lọ mi dá sí i ta ló gbé ẹnu ẹ sọ̀rọ̀ tá à ń sọ yìí. àbí o. kò sí wàhálà ìgbà táyìn ti mọ̀ pé ẹ dọ̀rọ̀ lẹ̀ táyìn fẹ́ kéèyàn bá yín dá sọ̀rọ̀ ẹ bá ti gbálẹ̀ àwọn ìyá yín lọ èwo làbúrò máa dọ̀rọ̀ lẹ̀ ní rìásà àti ṣe rìásà ẹ wá parí rìásà tán ẹ wá kóra yín jọ àrò mẹ́ta. ẹ̀ta ló pẹnu yín sọ̀rọ̀ náà ṣe bí wọ́n máa ń bíyàn lóye pé sọ̀rọ̀ kún lẹ̀kẹ́ tó dá sí ni ẹ ti ẹ̀ bèrè pé sọ̀rọ̀ kún lẹ̀. akéré akéré rè èmi làkèrè. ìwọ tó rówó ṣe o ìwọ náà mọ̀ sọ tọ́ba ní ká ẹran ní òkó wa kan nípa. ìgbín yóò tọ́tọ́ sí gbìn tẹ́lẹ̀ ìtẹ̀ tó gbìn. kò tún wá ń ṣègbín agbórun ìgbín funfun tọmọ Ọlọ́bàtálá ọkọ. ìpẹ̀lẹ́ ìgbín nàbàrò sọmọ gbín nàbàrò àti ìgbín táwa tẹ̀ tún wá mọ̀ àwọn ìgbín ìlákọ̀ ọmọ gbín ìlákọ̀ bẹ́ẹ̀ni ìgbín tó jẹ́ pé tójò bá rọ̀ làwọn máa ń sáré jáde olùsíwá mọ́ mi eléyìí náà sọ̀rọ̀ ìwọ ọ̀rọ̀ ó ra sọ bó ṣe wà ọ tí ìrọwọ́ ra kí ló wáyé fún gangan ìtọ́ pẹ̀lẹ́ kí ló wáyé fún májò bọ́ lójijì kí ló wáyé fún. ẹ wo òṣì rata mára yọ ẹ wo àwọn méjèèjì bó ṣe kó sí fìlà ṣé orí yín yìí ni fìlà rádaràdà. ẹ̀yà kan wà tí ń sọ̀rọ̀ yìí ti mú bèbí wa ó là kó sí fìlà jọ fìlà táwa kó sí yẹn ṣé àjọ Ghana must go ni àbí àjàkú. ẹ kí lè wá fi ẹ̀kọ́ sí Ghana must go. ó mọ̀ sọ́kù. pèsè ọ̀gbìn jóná tí gbogbo èèyàn bá ń sọ̀rọ̀ sọ́sọ́ tọ́kọ́ sí ọ níwọ̀n tá a mọ̀ tán rẹ ìtàn kí ni tàn rẹ o tó béèrè lédè wọn nílé. ẹ sọ kí ni. ìtàn rẹ torí Fúlàní Ìlọrin ní ló kíyà rẹ mọ́lẹ̀ lóyún ìgbà àṣírí tú sí bàbá rẹ lọ́wọ́ lọ lè bí bàbá rẹ léèrè ọmọ Fúlàní gangan ni ọ. àsọtọ̀rọ̀ ò dáa èyí máa ń sọ̀rọ̀. wọ́n fẹ́ máa sunkún ni. wọ́n fẹ́ máa sunkún ni. wọ́n máa sunkún èmi náà máa sunkún. ó ní bó ṣe máa ń sọ̀rọ̀ ni. ó ní bó ṣe máa ń sọ̀rọ̀ ni. jọjú kò má kí n ṣẹ̀bi ẹ o. ṣẹ̀bi wọn ni. ẹ̀yin dá ń bínú ọmọ ológo nǹkan ẹ̀yin dá ń bínú ọmọ ológo nǹkan. jẹ́ ká máa lọ. yàwó rẹ̀ wọlé ẹnu mi jẹjẹ. àtúbọ̀ wọ̀ ọ́ ẹ̀yin bó ṣe ní àwọn tìtìrì méjì jẹ́ máa lọ jẹ́ máa lọ. bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kàn ní gbogbo àgbègbè yóò jọjú láyé fẹ́ gbọ́. tí wọ́n sì ń jẹ́ ìtàlẹ̀ lọ́jọ́ lóhùn ni. bó o sì ń ṣe wú àwọn àgbàyà ọmọ ṣe rí. ṣe bí ẹni bá ń ṣe wú sí yàn ẹni tí ń ṣe wú sí ní ń ké ìwọ ń ṣe wú ó sì tún ń ké. asápẹ́ fún wèrè òun àti wèrè the same thing ni wọ́n. aṣọ táwọn wèrè yìí wọ̀ kí ló fi yàtọ̀ sáṣọ táwọn Àmọ̀tẹ́kùn fi ń sọ òde. àwọn náà wà wá débi wọn wá. mo ti ẹrù paṣọ eré wa wọ́n wọ̀ ni. aṣọ jàlàwé eléyìí wọ̀. ìyá ìbọn náà tẹ̀ tí rí bèbí ṣé ọgbọ́n tẹ̀ lóòótọ́ ni. èmi náà pé èmi èso ni èmi mọ̀ pé fìlà ni sọ̀bà jẹ́ ni. That is abuse arabu arabu justice for arabu ta ni ó tẹ̀ dìde justice fún wèrè ẹni tí ò níran. ṣùgbọ́n bá a ti pè lọ́mọ Fúlàní ó di Fúlàní lónìí nù ó ti di kódà àwò kọ fún jọjú
nílùú yìí ó kọ bàbá rẹ̀ ní o. gbogbo eléré àtẹléré tó ti kú o àti wọ́n bínú ọmọ ológo ni. àgbogbo wọn ni kí ni tó dé. olòsì olóhùn lóhùn orin kò rówó ra sọ. ohun orin jẹ sẹlẹrẹ máa ń lòdì kórìn ò lọ ni. ara rẹ̀ ní ọ̀yà èyí ló sì tẹ́ ń bínú ọmọ ológo bẹ́ẹ̀ bá bínú mi. má bínú. gbogbo wọn ni kó pa. ọmọ tí ó ṣẹlẹ̀ nǹkan tèmi wò ni pé téèyàn bá ṣe ìṣègbéyàwó èèyàn máa gbádùn ilé ayé. tí mo wá sọ fún ọ pé mo ṣègbéyàwó. adákàjẹ ni wọ́n ti ń dáná fún ọ nísìnyí mọ̀mọ́ ṣe wàhálà mọ́. wàhálà dé ó lékè o. ṣé mi èmi ní kankan náà pè ní èké ìsìn ọbì. ìdídowó ni ọ ẹnu rẹ ò bò ó sì kó bára rẹ àwọn amúlẹ̀ báyìí ìdídowó ẹnu rẹ ò bò ó kó bára ẹ a ní láti wà á múlẹ̀ ọ̀rọ̀ yàn. ṣé orin yẹn náà la máa kọ sá máa fi ṣe akọ lóde. ẹ káàbọ̀. Àsàràìlù onígbèrè ẹ̀mí àgbà akọni tí odidi ilẹ̀ gbà fún. o ṣeun àbí ògo tí Olódùmarè sọ wípé òun fẹ́ fi jíǹkì ẹ̀dá kan lórí ilé ayé ni. bẹ́ẹ̀ ni òun ni. ògo yìí máa bù áyà o ṣé orí ilẹ̀ wa yìí náà ni ògo yìí ti wà látijọ́ yìí. bẹ́ẹ̀ ni. irú ògo bàtàbàtà báyìí ọwọ́ àlákàtà wa káàtì mọ́ ń gbọ́ nǹkan kan kẹ́yà rẹ̀ ọmọ lù wá ọ̀gá o. náà ló ń tèmi rò rè o ó dàbí pé Elédùà fẹ́ fi ṣe ní tá a bá fi pamọ́ tí ní ìfúwa ni. ẹ máa gbọ́ ọ̀rọ̀ rúrùn lẹ́nu àṣeyọrí. dákun èmi mo sọ̀rọ̀ rírùn jáde lẹ́nu. ẹ̀yin wá ní mọ̀nà. lémi ẹnu mi rùn. ọ̀rọ̀ rúrùn ni mọ̀nà. ọ̀rọ̀ ẹnu ẹ̀ ọgọ̀ ojú. lọ́ọ̀lù. kí ni. gbé mi o. oní. gbé mi sẹ́. kí n jẹ́ kí ni. gbé mi sẹ́. àwọn ọmọ kọjá ààyè rẹ tí ìmọ̀ ń kìlọ̀ fún ọ ìjọ kan ọmọ ìjọ kan. kò sẹ́ni tó tó bí Elédùmarè ìdí tó fẹ́ fi ògo yìí dọ́là fún ẹrú rẹ̀ a sì yóò wù ní Elédùmarè. àmọ́ bẹ́ẹ̀ pé kò sẹ́ni tó gbéná wo ojú rẹ̀ kò sì sí ẹni tó fọ́ pa idà rẹ̀ ṣùgbọ́n ẹ̀tọ́ ẹni lẹ̀tọ́ ẹni sáà kéré ni. wo tó bá jẹ́ ti kékeré ni òjèrè ó kéré wájú Olódùmarè àkílódé tí wọ́n ń pa ọ́ tó ń jì àwo ó lè mọ́ o. tó lè mọ́ ta ni. ó lè mọ́ láàlú. ọkàn àbùkù njọkàn ọkàn. èmi. àṣeyọrí. láàlú. ọkàn àbùkù àṣeyọrí. ó kan lóròǹbó. èmi ó kan lóròǹbó. ó kan lóròǹbó láàlú. bẹ́ẹ̀ mo sọ fún ẹ ẹ jẹ́ rọra. ẹ wo bí Elédùmarè ló rán wa sí yín o ìdí sì ni ìhun tá a fi tẹ̀dó síbí. ẹ tún wo bí òun fẹ́ gbà yọ. àkéré o àníyé máa wí. igi gbígbẹ dúró tútù olùlẹ̀ omi wáyọ̀ rìn gẹ́. Oh my God! Good morning, Ibanga. Please, can I take a few moments of your time? Of course, sure. No, you can't do that now. Please! No, manager, try to calm down. Calm down, eh? Beautiful girl, you can go ahead. Show tó di wípé àwọn recent show tell ní ẹ máa ń refund owó àwọn èèyàn. I will slap you. Come on from my side. Beautiful girl. Mo ní rules and regulations, ṣé you understand? Okay. Tí n bá dẹ̀ fún àwọn èèyàn ní rules and regulations, mo expect kan follow ẹ̀ ni. Àwọn tí ò bá ti lè follow rules and regulations ni definitely wọn ò fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú mi nìyẹn náà. Ní ṣe tí mọ́ǹtì bẹ̀rẹ̀ yìí, tá a bá nílò rárá. Event mo ti refund owó wọn ti máa tó 16. Yeah, wọ́n ti tó 16. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń dá owó padà yìí, ṣé kò ní 5 àsẹ́yìn fún yín? Ṣé na me you dey follow talk or my manager?
Are you stupid? How dare you? Banga! Iba! Somebody help! Ète láàlú. Ète láàlú. Mo rí ọwọ́ rẹ lára ti ṣẹlẹ̀ yìí. Láàlú. Torí àwọn ọmọ ènìyàn l'Elédùmarè fi rán mi lọ sílé ayé. Èmi náà kú rèé. N ò fẹ́ kàn tẹ́lẹ̀ wúlò fún Elédùmarè. Kẹ́sì mọ́ wo èmi gan sì ń wo gbogbo nǹkan o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé pasẹ̀ yín ni mò ń tọ̀. Òdodo ọ̀rọ̀ òdodo ọ̀rọ̀ òdodo ọ̀rọ̀. Àṣeyọrí ọkàn gímọ́jì ni àbí òsì mẹ́ọ̀. Àṣeyọrí. Èmi ló ń pè. Ìwọ kì í pè èyí ni ń pè. Kọjú sí kó máa bá sọ̀rọ̀ kó máa bá rojọ́ ìwọ wà ní tèmi tó kọjú sí. Ọ̀rọ̀ àgọ́ tiẹ̀ ṣe mọ̀ ń bẹ lẹ́nu ẹ̀ báyìí. Àwọn yánu ebú o. Ọmọ kọjá àyè rẹ sí mi. Daniel. Daniel. Èmi láàlú ògiri òkú. Ẹ̀kúrin o. Tó tán. Ó jẹ ìyájọ́ kan. Ó jẹ bàbá ìyá lákú bàbá ìyá lọ́wọ́ mi. Ìwọ bí ọ̀rẹ́ ètò yìí. Gidigan sílẹ̀kùn láàlú. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Ẹni ó mú kọ́kọ́rọ́ dání ní ọ̀wọ́lé o. Ṣé mi ní bá wù? Ó fọlọ́run mi fi ó máa wò mí ràn ni. Tó ń gbà ni mo di èèyàn yẹ̀yẹ́ tó bá ń gbà ni mo di irúnmọlẹ̀ yẹ̀yẹ́ báyìí. Bẹ́ẹ̀ gbogbo ẹnu ẹ sọ nǹkan sọ tó bá fẹ́ sọ tó bá sì lọ́rọ̀ sọ jẹ́ wọnú ibi tí mo wọ̀ lọ ó ti wà nù bòmí tí wò sí. Lọ́dà lọ́dà ẹni tá a láká béèrè ní tó fi ń ṣẹnu pọnpọn sí mi. Ògo tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ gbé lọ ilé ayé ń gbò lẹ́fẹ́ gbé lọ. Ó sọ pé ògo ló béèrè Elédùà ní kí gbogbo wa fi àṣẹ bá ń tálẹ̀ sí kó tó di pàgbé lọ ilé ayé. Àṣẹ bá ń tálẹ̀ ṣe ìwọ náà ó sì lọ. Tẹ̀lé wọn ẹ̀wẹ̀ bó bá ti dijọ́ ìhun Olódùmarè bá ti yàn mí mọ́ tí bá ti ń lọ bùnmí lásọ ẹ̀yìn kò ní dúró. Ọ̀rọ̀ ẹnu ẹ̀ tiẹ̀ ṣe máa ń rùn báyìí. Nígbà tó jẹ́ pé béèrè àgọ́ pẹ́nu wọ náà láàlú. Irú dìndìnrín wo lè yí. Irú ọ̀dẹ̀ òpònú afọ́fúngbẹ̀mù wo ni wọ náà. Mi àṣeyọrí. Nígbà wa ni ká fi àṣẹ bá ń tálẹ̀ sí i. A wàá gbé lọ fún ẹnìkan lóde ayé wọn mọ̀ dá lò lọ. Olódùmarè gan-an ọmọ pé kò ṣeé ṣe. Ilé ìṣẹ̀ṣẹ̀ kódà ó tún wá rán mi sí ọ. Pé kí ni. Níwọ nìkan báyìí ló rán mi sí ọ. Gbogbo wa àbí mi nìkan. Ìwọ nìkan láàlú oró mọ̀. Ọmọ mi ọmọ pé òòṣà ńlá ni mí. Bẹ́ẹ̀ni tó ń dẹ́rù bara rẹ ó mọ̀ ó ní sọ fún ọ pé lára ògo nǹkan gbójú mẹ́ o máa ràn iṣẹ́ rẹ ní gbòǹgbò rárá bíi ti mọ̀. Wọ́n fẹ́ gbọ́ yìí o ń gbọ́dọ̀ ránṣẹ́ irú ẹ̀ sí kò gbọ́dọ̀ ránṣẹ́ irú ẹ̀ sí nítorí ó mọ̀ pé n ò ní fẹ́ n ò sì ní gbà n ò ní gbà. Ó fẹ́ túláàsì ló fi fẹ́. Sẹ́nìkan ní àmọ́ dá ògo ń lò lọ eléyìí fẹ́ ju ayé ni. Láàrú èmi náà sì ń rò ó sì jẹ́ wípé èèyàn kan péré ni ó lo irú ògo òun. Èṣù kí ló dé náà tó fẹ́ mọ tú sí Olódùmarè wò. Adélódé ni ẹ fi ń pè lọ́ba mo rò pé orí rẹ̀ bàjẹ́ orí ẹ̀ dàrú lọ́rùn rẹ̀ ni. Èṣù kí ni. lẹ́nu rẹ̀ sásàrà ẹ lò. Màjúra wa lọ di agadikọ ó mà súnmọ́ Elédùà jù ọ lọ. Kọ́lẹ̀ ẹni ó súnmọ́ Elédùà ó kú iṣẹ́. Àṣeyọrí fílẹ̀ Èṣù
sìgìdì rẹ fẹ́ ṣe rí ẹ̀tẹ́ ó ní kó gbóhùn lọ sódò lọ́wọ́ ẹ̀ ǹjẹ́ wọ́n mọ bí mo ṣe tó níwájú Olódùmarè. báwo ló ti tó. èmi ni èmi Àsàràìlù èmi ni ìgbẹ̀yìn ẹ̀dá èmi ló pin ohun tó mí èmi náà sì ló pin ohun tí ò mí èmi Àsàràìlù ni èṣù ó bàjẹ́ pọ̀ orí rẹ o ìgbéraga àbúrò ló wà nú ayé rẹ ni. èmi ẹ̀wẹ̀ láéláé. èyí dá mi mọ̀ èyí ẹ̀wẹ̀ kò tó bẹ́ẹ̀ bẹ́yìn bá di àṣà ń ó fi sí imú. ọ̀dà kò burú tó bá fẹ́ ká ka ẹrú kínú ẹrú ó bàjẹ́ nígbà tí Elédùmarè ní kí gbogbo yín lọ bù yèpẹ̀ wá èwo ló tó bẹ́ẹ̀ nu yín tó rí bù èmi Àsàràìlù ni. ẹ pẹ̀lẹ́ bàbá oṣẹ́ abúlẹ̀ sówó ọ̀dà abúlẹ̀ sówó bóò ni o sáà lè r'Olódùmarè bá sọ̀rọ̀. kò burú o lè máa lọ. ó jèrè. ó jàre. ẹlẹ́kọ̀ọ́ yìí ti dé o ẹ̀rẹ̀kọ́ o ṣé ẹ̀rẹ̀kọ́ mà yes ma yes ma ẹ ṣé ma ẹ̀rẹ̀kọ́ o ẹ̀rẹ̀kọ́ kẹfì jọlẹ̀ ẹlẹ́kọ̀ọ́ yìí ti ìyá arúkà ṣé ẹ̀rẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ yìí ti dé o ẹ̀rẹ̀kọ́ o ẹ̀rẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ yìí ti dé o ẹ̀rẹ̀kọ́ kẹ́fì jọlẹ̀ ẹlẹ́kọ̀ọ́ yìí ti dé o ti yí gbogbo àdúgbò títí ẹlẹ́kọ̀ọ́ ti dé o ẹ̀rẹ̀kọ́ o ẹ̀rẹ̀kọ́ ti rìnrìn títí látàárọ̀ kò fẹ́ni tó ti ẹ̀rẹ̀kọ́ lọ́wọ́ mi ẹ̀rẹ̀kọ́ o ẹ pẹ̀lẹ́ mà ẹ̀rẹ̀kọ́ jẹ́jẹ́ Ríkẹ́ jọ tó bá jẹun sìn báwo ló ṣe fẹ́ ní oògùn mo kàn ń jẹun ní mi ìrógùn lò Ríkẹ́ kì í ṣẹ̀bi mi èmi náà ń gbìyànjú ìwọ náà mọ̀ pé ojoojúmọ́ ni mò ń kiri àwọn èèyàn ọlọ́jà lọ́wọ́ mi mọ́ ni tí n bá rìn sọ́tún wọ́n á ní ẹ wo elétàbúrò ẹ̀ rùn tí n bá rìn sósì wọ́n á ní ẹ wo elétàbúrò ẹ̀ ti jẹrà ń gbìyànjú Ríkẹ́. Ọlọ́run àǹtí mi láwọn ti gbìyànjú girama náà ti gbìyànjú èmi rèé mi ò lókun àti tiraka àǹtí mi. Àrà tó bá wọlé tó má rè ṣó ló fàyè dá. Kábíyèsí ọba òkè alágbára mi mo wá sọ́dọ̀ rẹ gbà mí níbi àgbélébùú Ríkẹ́ èmi ṣẹ̀ ṣùgbọ́n wọ́n kú ìwọ kú ìyanu rẹ̀ pa wá mọ́ níbi àgbélébùú Olúwa jọ̀ọ́ gbà wá níbi nínú wọn alábùkù gbà wá níbi
àìsàn ìkánjú ara ń kan mi ojú sì ń kan. ìgbéraga ẹkú rìn. ìyàwó àánú. a kú ewu odò láì faraba omi gbogbo ẹ̀ náà ní jújù yìí. ayé yìí mọ orúkọ. ọ̀dà èyí náà wọ́n fi gbádùn yìí. ẹ wò mí mo fẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ kára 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 ẹ jẹ́ wọ́n mọ̀ pé ẹ wọ̀lú ẹ fọ́ gbogbo ẹ̀ gbùdùgbùdù. ká fi wọ́n lákàlàkà. ẹ fi wọ́n làkà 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 ẹ jẹ́ wọ́n nà mú nà mú nà mú ẹ wò mí wò ọ̀dà ẹja ṣe báyìí ẹja ṣe báyìí ìwọ lọ báyìí dákun kò ṣàánú o kò sí àánú o kò ṣàánú o ìrẹ ìwọ wà lọ báyìí wà lọ báyìí wà lọ báyìí lọ báyìí agbára rẹ ọkà gbogbo àwọn ọ̀gá wà ní. ìràgà mo kẹ́rì rẹ. ọ̀gá rẹ wú kiri. wọ́n ní kò wú lé. ọ̀pá mi mo kú mo dárò. wọ́n kò sí hun o kódà kò sí hun. ẹ wo bàbá èṣù. ẹ balẹ̀ jẹ́. bàbá èṣù. ẹ sáà fún mi níbi tó ṣe pé yín ti fi wọ́n lọ́gbọ̀lọ́gbọ̀ ní fìkúfì. mọ̀ ìwọ lójú àánú. lójú àánú rárá. kankan lójú rẹ ọ̀rọ̀. wà á lọ báyìí. ibo nù. dalẹ̀ ìrú lọ báyìí. sáwọn èèyàn sì àpọ̀ níbí. ibi ilé ayé la wà. àtẹ̀tẹ̀ orí bá a ṣe rí wọ́n wẹ́. wọ́n dalẹ̀ ìrú lọ. ẹ jẹ́ dalẹ̀ ìrú. wọ́n dalẹ̀ ìrú lọ. ẹ dákun ẹ jẹ́ gbogbo ẹ̀ nàmúnà. ẹ tẹ̀ ẹrú ẹrú ẹ. ẹ tẹ̀ bàṣù. Aládé èwo ni tiẹ̀ gan. a ní ọgbà bí ọmọ ìgbà bẹ̀ ń. ìwà arábìnrin kí ló ń ṣe ẹ èwo ni tiẹ̀ gan. o tún ti bẹ̀rẹ̀ wọ́n ràn wọ́n rẹ o. kí o ṣí èrè ṣá. ọgbà bẹ̀ ń. fúnra ẹ bẹ̀rẹ̀ máa sọ̀kò lu ẹ̀ sí o. Alágbé bá wí fún ọmọ ẹni agbọ́n ọ̀làgídí ọ̀pọ̀ mo ní ọmọ tó bá mọrú àjálù tó jálù ọ̀sẹ̀ àánú rẹ ò ṣe mí bó o ti wà yìí ẹ̀fọ́rí ni ó bà tiẹ̀ jẹ́ ẹ̀fọ́rí tú. ẹ̀fọ́rí ló máa ba àwọn ọ̀rọ̀ ẹ̀. bóyá àwọn ọ̀ràn tèmi ni o bóyá àwọn ọ̀ràn tiẹ̀ ni o bóyá àwọn ọ̀ràn tèmi wọ́n ránkó sí yóò sojú èmi rẹ. kọ́ mo wà kó yá láì gbọ́ràn mo sì ń sọ fún mo gbàbẹ̀ gbàbí mo gbàbẹ̀ gbàbí mo gbàbẹ̀ àfi gbẹ́ wọ́n ránkó lórí ẹ dákun ara àbò làwọn ilé yìí ha ìwọ́n wọ̀lú ha táwọn fẹ́ wí tèmi fún mi kí n mú fẹ́ sọ fara àdúgbò mi. orí mi o orí mi o orí mi yé mo gbé o àdúgbò ẹgbà mi o yé orí mi o yé orí mi o yé ẹgbà mi o ará àdúgbò yé yé orí mi o. Elédùmarè, aṣẹ̀dá, adẹ́dá, ọba tó dá ayé àti ìyẹ̀pẹ̀, ọba tó dá òkè tòun ilẹ̀, ọba tó dá omi tòun iná, ó dá atẹ́gùn tòun ooru. Olódùmarè, ìbà rẹ o. Gbogbo ayé ló tẹríba fún, ẹ̀mí inú afẹ́fẹ́ tinú omi wọ́n tẹríba fún.
sùúrù. Àsàrẹ́lù. Ìgbàgbọ́. Àsàrẹ́lù. Ẹ mọ̀ wípé èṣù àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ wọ́n ti dé sí ilé ayé. Mo fẹ́ kí ẹ̀yin méjèèjì kẹ́ ẹ lọ ṣe aláàbò fún Àṣàbí. Ẹ má jẹ́ kí ìkánjú àti ìgbéraga kí wọ́n rí ayé Àṣàbí wọ̀. Ibi tápá bá ti ń kún ìwọ fà á lọ́wọ́ sókè. Ibi tó bá ti sú ìwọ sùúrù jọba láyé rẹ̀. Ó yá ẹ tara ṣàṣà ẹ lọ fi ṣiṣẹ́ ṣe. Mo dágẹ́rẹ́ nílé gẹ́rẹ́ báwọn ìyá mi ìyá mi onínúure. Ìyá bàtà mi lọ́fọ̀ kan ká ara wa ká. Àwọn ìlólòdì ọ̀dà àwọn ò máa ń mú lẹ́nu. Àlọ́mọ tí bàbá bí tó gún bàbá ẹ lọ́ọ̀bẹ kò jẹ̀bi ẹjẹ́ àfúrá. Àlọ́mọ tí bàbá bí ò jẹ́ wùwà èpè. Èwo ní tó àwọn èrè gan láàárọ̀ kùtùkùtù. Olórí ibùdó máa wo èmi fún gbogbo tán. Olórí burúkú ti bà mí lóògùn jẹ́ ọba dẹ́ni mi gbọ́dọ̀ sọ̀rọ̀ láàárọ̀. Olórí burúkú ni ẹ. Ojúmọ́ tó mọ́ mi. Tẹ́ bá ti náwó ìròyìn tẹ́ tà mọ́ ẹ wà gbégbọ́ ọjà ẹ mọ̀ tàgbó òfòkí. Ẹni ń sinwin olórí burúkú. Olòṣì. Ojúmọ́ tó mọ́ mi láàárọ̀ ìbáyìí kí n bá àwọn èèyàn gidi àwọn alálùbáríkà nìkan bá mi rajà má jẹ́ n bá àwọn wèrè pàdé olóṣì olórí ibú ẹni ń sinwin. Àǹtí ń kí ọmọlẹ́ wèrè lọ́nà ọ̀run. Sídìjọ́ nítorí Ọlọ́run ní mi lọ́wọ́. Tó bá jẹ́ pé mi mọ̀ fi ọ́ lé ìwọ ní lọ kó o gbèrò olóbùkù kan o. Bọ́n fòrò jọ torí Ọlọ́run pé rù. Baálé mi ẹ fẹ́ tutọ́ sí mi lẹ́nu ni àbí wọn rárá lè wò lélẹ̀ báyìí. Baálé mi ẹ bá mi sọ̀rọ̀. Jọ tí ẹ sì gbèrú èmi náà jẹ́ nǹkan òjì kẹ́kẹ́ máa ta. Kí n lè dágbé o. Àlọ́mọ tí bàbá bí tó gún bàbá ẹ lọ́ọ̀bẹ kò jẹ̀bi ẹjẹ́ àfúrá. Mọ́lọ́mọ tí bàbá bí ò jẹ́ wùwà èpè sọ̀wọ́ ọgbọ́n tó mú kẹ̀kẹ́ oyún kóyún. Ẹgbọ́n náà bá retí mo wí. Hey, excuse me. I can take everything. Ṣùgbọ́n insult yẹn, òun ni mi ò ní gbà. Ta ló lo F? You want to talk to me? Effort, don't use A. Ẹ dákun àwọn wo ló ń bá sọ̀rọ̀? Sáwọn àlòkù karo white. Èmi ní lo F. Àwọn ọ̀gáníìkì tó jẹ́ pé gbà ṣèṣì ni wọ́n máa ń ra kírímù. Mọ́lẹ̀ ń bá káàkiri. Àwọn olòṣì inú ọyẹ́ wọn mọ̀ dán. Yóò dìgbà kínní nìsín, ìfọ́ bò wọ́n ni. Ọ̀dọ̀ọ̀dọ̀. Àwọn olòṣì. You see? Sórí ra ẹ, o kàn ń tutọ́ kiri. You're so dirty. Onídéédé sí. Táwa ní báwí. Ń ẹ lọ́bùn. Ṣèbí. Ọ̀bùn kọ́ọ̀bùn lọ́bùn. Wọ́n ní ọ̀bùn. Àwa lọ́bùn lẹ́nu yín. Olóbobo méjì. Wo baálé mi. Ẹ̀fọ́nu tẹ́ fọ̀jà ni mo lọ́rọ̀ pàtàkì. Ẹgbẹ́ tí wọ́n sẹ́gbẹ̀ẹ́ kan mọ̀. Mo fẹ́ sọ fún yín wípé Orí fọ́nù mo rẹ. fẹ́ lọ sọ́jà. Ṣèbí ìwọ ọmọ bá sọ ọmọ gbogbo ọmọ bùtì o. Ṣé wọ́n wá bùtì ní? Kì í ṣe ṣe Ta ní bùtì ní èmi àti yín? Ṣèbí. Èyí lẹ rò Sọ pé fún. ṣe bí. Ṣe bí. Wàá jẹ́ kó lọ sókè ṣe bí. Ṣe bí. Torí mo ní kó lọ sókè òní kó ṣẹ́nu sókè náà ṣe bí. Ẹ káàárọ̀ yá Àdìsá. Ṣe bí. Okay, má wọrí. Ṣe bí ebi ò ní pa mí, ebi ò ní pa mí, má wọrí. O lè máa lọ. Ń bọ̀. You're forgetting something, baby. Oh. Bísí bí. Bá kọ́ orí ẹ̀ burú. Kí ni ìyàn? Ó ṣe ànànú bọ̀ ìwọ ló fò. Sóòrì tí wọ́n ṣe ni. Kí ni wọ́n ṣe? Wọ́n ṣe ìranu àbàṣà. Ìranu àbàṣà ni wọ́n náà fẹ́ máa ṣe. Aláìjẹ̀gbìn ó sì pè yàn oníràrùn. Èwo oníràrùn àtàbàṣà láìjẹ̀gbìn. Ebi ká tẹnubọra wa lẹ́nu náà lásán. Ó ṣe àtẹnubọ̀ lẹ́nu láì ṣàjà. Ṣé nǹkan sí ọ ni? Sórí ẹ ti fẹ́ burú ni. Civilization ní mẹ́ńbẹ̀. Síbi kí ni? Civilization ní mẹ́ńbẹ̀. Civilization rú yìí dákun má tẹnubọ̀ lẹ́nu. Ẹ dúró. Ẹ mọ́ lọ fò sí. Ẹ dúró. Illiteracy is a disease. Ó kọ̀ mí nu ẹ̀ sì lè parọ́ mọ́ mi.
sọmọ ọ̀tẹ́lẹ̀ ti lé bá. civilization jẹ́ àárín sọmọ ọkọ rẹ ni ó lọ sí ó ń kàtó aṣọ rẹ̀ ọba lẹ̀ rí. já oyún tó ṣe lẹ́ẹ̀kan ó dùn mí o. kí mo ṣe. ó dùn mí o wọ́n ṣeré ìfẹ́ káwa náà ṣeré ìfẹ́ ó sì wó sí gbẹ́rùn. mo ní wọn fẹ́ mo ní dandan ló wà ń bẹ̀ ni ká máa ṣeré ìfẹ́ àwọn ọ̀nù lé lọ a máa ṣe mọ̀ ṣe tíá wọn kò mí tàbí ọmọjọ́ mẹ́jọ. civilization ni bẹ́ẹ̀. mo ní wọn ò sí fi irú ẹ̀ àti nǹkan sí ọ ni tí wọ́n lọ fẹ́ mi ni tí wọ́n mọ̀ lálẹ́ lọ́ni. kí ló dé wọ́n ní nà o. wọ́n ní nà o ìní ọ̀nà o. kí ni nǹkan lè sí àwọn wèrè. wọ́n lè gbọ́. bàbá ọ̀sẹ̀ lè dúró ni. bí wàá sá fún ọ ni bẹ́ẹ̀ lọ́la rẹ gan-an. ẹ̀yin àwọn wò táàbà ní kábàámọ̀ pa ẹran kí àpè mi náà máa lè. ọ̀dà mọ̀ hàn bí ọkọ rẹ hàn padà. ṣé ẹ gbá nù. ṣé kò máa ṣe ọ́. sẹ́ńsítì ẹ wò ó tí mo bá kọ́nù á ti soríire. orówó he ni. ìrànwọ́ èyí tó sọ wá lọ́wọ́ tó sọ wá lọ́la ní bẹ́ẹ̀ ẹ wò báyìí. ngbò ni mo wò ní ìsìn dákun ṣe bí ojú ọ̀tún ní gùn ọ́ ṣé tó sì rí o lè fi kàwé ni. ẹ dákun kí ló tó ń fojú wo mi ìwọ tó olójú méjì sọ̀rọ̀ fi ríran ni ó sì ká tí mẹ́mẹ́. ọmọ pápá mọ́dẹ̀ mọ lọ ṣé mo ń jẹ́ ọmọ kàwé ńjọ́ tó tí mo ti fi ọ́ lé ṣé mo kàwé rí. bàbá tiẹ̀ wá kàwé sójú rẹ̀ fọ́ orí máìkì tí mẹ́mẹ́. kí wọ́n tèmi àti máìkì ṣé pàṣọ lè mi ni. máìkì tí wọ́n kọ sílẹ̀ hàn ni wọ́n dífá fún pé wọ́n fẹ́ ṣèdíje orin. bẹ́ẹ̀ ni tó fún mi ní ìwé lọ sọ gbogbo rẹ̀ fún mi àmọ́ ó ní kóun fún mi ní ìwé yìí kí n lè mú délé ká mọ solution tá a sì sí so sì mọ̀ pé mi mo ṣe wà iṣẹ́ àárọ̀ mi ni kí n máa kọrin orin mo kọ́kọ́ kọ láàárọ̀ ọjọ́ ní báyìí àti olórin nù bàbá sì ti wọ́n ẹ̀yìn àágbálé àágbá mọ́tò àtọwọ́ tó pọ̀ kó tó bá wọn. bẹ́ẹ̀ ni. wọ́n ti tún gbẹ̀hìn tí mo mọ̀ jẹ́dẹ́ àní wọ́n ti tún gbé tí mo mọ̀ jẹ́dẹ́ aláàkọ́lá aláàbí apasumọ́jibọ́lá òkè ọmọ. sọ̀sùn rárá ni. ọ̀tọ̀ mo fi gbé mọ́kọ́rin ni. ọmọ fọ́ọ̀kà ni. àwọn fọ́ọ̀kàsì ń lówó lọ. orin kọ́ lẹ kọ orin ní kan yín o. tó mo gbé. ẹ dójú torin o. ẹ dójú torin. lọ́nà wo torin lẹ́kọ̀ọ́ yín ni. ibà tí mo fi bẹ̀rẹ̀ orin yìí. fọ́ọ̀kà lẹ fi gbé fọ́ọ̀kàsì bẹ́ẹ̀ bá fọ́ọ̀kàsì gbórí látòkè yóò gbé wálẹ̀ yóò mọ ohun tì rín sáàrin rẹ̀. a mọ̀ kọ́ra wa náà ni. ẹ jẹ́ kébi ọmọ kọ́ kẹ́yìn ọmọ gbé. ọ̀ya. tí mo bá ti ń kọ ní ìsìn ẹ mọ̀ kọ alátọ̀bọ̀. alátọ̀bọ̀. alátọ̀bọ̀ tí n bá ti ń kọ ní ti máa ń sọ ẹ mọ̀ kọ fi alátọ̀bọ̀ sí. ok ọ̀ya. ní mi. alátọ̀bọ̀. ní mi. alátọ̀bọ̀. ó ní alátọ̀bọ̀. alátọ̀bọ̀. kì í sálátọ̀bọ̀ alátọ̀bọ̀ ní mi. alátọ̀bọ̀. ní mi. alátọ̀bọ̀. láti kọ́ wa dolówó lò. ọlọ́run. adolówó lò. wo ò ní làákàyè rárá. adágún sórin lọ kàn. kí mo wá kọ. ó jọ pé ó ń sun rárá ni. bẹ́ẹ̀ ilẹ̀ sọ rárá kan. bẹ́ẹ̀ bá tẹ̀ ẹ sọ míì orin tí mo kọ yìí gan lórin. ń lórin. sáàkì kí n mọ́ tọ̀ tí wọ́n bá mú wa ẹ̀wà náà mú wa lọ. ẹ̀wọ̀n ni wọ́n mú wa lọ. ẹ̀wọ̀n orí mi kọ yóò mi èsè wọn à ń dilé wa. ó lè torí ẹ bẹ̀rẹ̀ o. ó ṣe sí ni. ó lè torí ẹ bẹ̀rẹ̀. láyé kò lè torí ẹ bẹ̀rẹ̀. ó lè dé bísí kan mọ́ta sọ. mo bẹ̀ mo kọ́ orí mi kọ ṣẹ̀dá mi kọ bí mo bá kọrin tí wọ́n bá ní kó dùn tí wọ́n lọ gé ti ẹni náà kú etí rẹ̀ ti dùn náà. kò sí wàhálà mo gbọ́dọ̀ jẹ lọ. àmọ́ síbẹ̀síbẹ̀ ẹ̀ náà sẹ́wọ̀n wíìsì. bàbá ńlá. wíìsì bàbá ńlá. we dey outside. ìtàlá wa. àjọ wà ní. ojú mi báyìí ni mo ṣe yàtọ̀. a ṣe yàtọ̀. yín ni pé kíkọ mímọ̀. bẹ́ẹ̀ ni a pàfẹ́sàn rẹ̀. bẹ́ẹ̀ ni bàbá ṣe ń pè àṣì rẹ̀ àmọ́ pàfẹ́sàn rẹ̀ mo bá ṣe ń kọ́ ẹ̀mọ̀ àbí kẹ́yìn kọ́ kẹ́mi ọmọ ọdún. yọ wà lè jọra wọn kí ni wọ́ọ̀tì. ọ̀ya we dey outside they are not outside now. alátọ̀bọ̀. mo látọ̀bọ̀. wọ́n dì mí wọ́n fọ́ ń tọ́ fẹ́ fọ́. orí rẹ̀ ọ̀dà kí lọ yọ ẹ̀yìn sí.
máa wọlé ó pọ̀ ó pọ̀ kó wá jíjó ọlọ́mọ àgbà ń dún gbẹ̀mgbẹ̀m àgbà ń dún gbẹ̀mgbẹ̀m. ẹ mọ káàsán o ẹ káàsán o ẹ pẹ̀lẹ́ ó jàre ẹ dákun ẹ̀yin ni ẹ̀yin dọ́là. ó kọ mi kọ́nù bàbá jó kọ mi lẹ̀ ń wá eré dọ́là ọmọ ilé nìyàn. ẹ̀yin ni eré dọ́là. eré dọ́là ilé nìyàn concert Nigeria Limited. pé àwọn ni eré dọ́là bá ń wá nǹkan fún. wọ́n ti ń ṣe nu. fún ní nǹkan. orin. ẹ̀yin ni eré dọ́là eléníyàn. bẹ́ẹ̀ni. conference concert Nigeria Limited. tó bá ń fún wọn pé wọ́n tún sọ fún mi pé ẹ̀kọ́. ìtàláwà. ẹ mọ̀ sí o. bàbá àtàlẹ́ mi. èmi náà rí bẹ́ẹ̀. tọmọ ń tí ń lọ ní gbogbo àgbáyé. èmi náà rí bẹ́ẹ̀. ìtàláwà. ìta ni. ayé ni a. ìtàláwà náà wà. bóyá torí rẹ̀ náà lè ṣe mọ̀ wá táwa náà ti wá pàdé yín lónìí. pé wọn náà tán á wà ń ta. pípé ìtàláwà. bá wọn nǹkan fún wọn bó tún wà ń ta. ìfẹ́lẹ̀. wọ́n tún wá sọ fún mi wọ́n lọ́wọ́ mọ gbẹ́jà ara ọrùn mo sì bá bẹ́ẹ̀ lóòótọ́ wọ́n lò ní túbọ̀ mu mo bá bẹ́ẹ̀ lóòótọ́ bá wà nǹkan fún. ẹ sọ ní sẹ́ẹ̀ mọ́ pàwọ́ àti gbogbo èèyàn dámọ̀ bá a gbọ́dọ̀ mọ jáde neat wọ́n gbọ́dọ̀ máa rí wa gan. onítúbọ̀ dé. bàbá o kí ló wá ṣẹlẹ̀ ẹ dákun ọ̀dùn. wọ́n lè ti ń wá káàkiri. kí lè wá mi fún gangan kankan ṣẹlẹ̀. ó jèrè ẹgbẹ́ kan ló ta lé mi mo wá ta ni ó lè bá mi gbọ̀n dànù ń wò rí. ọmọ kan fẹ́ gbé lọ yìí. bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. ṣé lè bú lọmọ òun ni. ẹ dákun ọmọ kan rí ẹ̀yìn ó fẹ́ gbé lọ yìí. bẹ́ẹ̀ ni. kò ní da fáwọn òbí tó bí. mo tún yunra pé kò tiẹ̀ rí mi kò wó bí mo wà. kò ní da fọ́gẹ̀. ó ní mo ṣàyà tandi. ó náà ṣègùn bí gbà pitó. bẹ́ẹ̀ ni ó ní mo ṣègùn bí gbà pitó. nínú ìlú yìí. ó ní mo sọ ríran rí bí ẹrù lọ́ba níkà. bàbá bó jẹ́ iṣẹ́ ìjọba ní í ṣe kò ní da fọ́gà rẹ̀. ọ̀dà bó jẹ́ iṣẹ́ sójà ní í ṣe kò ní da fáwọn ọ̀gá rẹ̀ lókè ìṣẹ́ lẹ́hùn. bó jẹ́ ọlọ́pàá ní í ṣe kò ní da fọ́gà rẹ̀. iṣẹ́ tó mọ̀ bá ṣe ọ̀gá rẹ̀ ni ó mọ̀ forí kó gbà yìí. àmọ́ ẹ ṣe pé mo níwọ̀n o. kí ló ṣẹlẹ̀ ẹ já ṣépè dáadáa bẹ́ẹ̀ ni tó bá sún wẹ̀. ẹ̀yin ló ga rẹ. bẹ́ẹ̀ni. ọ̀gá ọmọ náà. ajé pé kò ní da fáwọn òbí rẹ̀ ni. ó yẹ. àríjọ yẹn. ọ̀dọ́ọ̀gì rẹ̀. ẹjẹ ń dọ́ọ̀gì rẹ̀ bàbá. ìmọ̀ ẹ̀dá kan nínú àwọn ọmọọṣẹ́ mi ni. bẹ́ẹ̀ni. ìṣúrí àwọn ọmọ ìbàjẹ́ ni èyí tó yẹ kí wọ́n mọ pọ́nlé gbogbo orú yín làwa nídìí ní gúùpù wa kẹ́ ẹ̀ mọ bá wa gbé gúùpù sókè wọ́n wá ń sọ̀rọ̀ sí yín. wọ́n ná owó lẹ́yìn lórí débi wípé gbogbo ayé ọgbọ́ ọ̀run ọmọ. ẹ dákun ọmọ wo lọmọ náà nù wọn ẹ jẹ́ mọ̀ náà o ọmọ kan wà tẹ́mi fúnra mi ń rorí bí mo ti ń wòye o àmọ́ ẹ dákọ̀ ìtẹ́ ìfẹ́ sọ ọ̀nà. àṣàbí ló kọ rẹ̀. ìfàjànà mọ́mọ́ sẹ́ẹ̀dí bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ń báyìí mẹ̀dúlà mi kàn bẹ̀rẹ̀ sẹ́ni mẹ̀dúlà mi bẹ̀rẹ̀ sí rìn kiri báyìí bó ti lọ bá ọ̀bùlágántà nù gbogbo ẹ̀ ti papọ̀ nù àṣàbí lèmi náà. bá ń fún ní nǹkan ó tún mọ̀ pàṣàbí bá ń fún ní nǹkan. ìní kà. bàbá ẹ dákun ẹ mọ̀ bí tẹ́bẹ̀ tí wàá sọ yìí kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́ kí ló ṣàbí sí. ẹ ṣeun ẹ jèrè. kí lẹ fẹ́ ṣe fún. ọ̀rẹ́ wa o ṣeun ó jèrè. ṣé ká pa. n ò fẹ́ kó tó bá wọn. ó lè tó bẹ́ẹ̀ mo lè ní kí wọ́n pọ́ìsì kì í ṣe pé pátáwọn ọ̀ lè tí èsì ẹni tó pa èmi ò ní kí wọ́n pọ́ìsì ṣe rí ọ̀rẹ́ rẹ̀ kan wà ìdáyà wọ́n kúlóòsì báyìí yìí sọ fún ìdáyà ni pé gbà bá ń gbóúnjẹ fọ́ rẹ̀. kó mọ̀ jẹ́ àjẹ́ tó bá sórí bá a bá ṣe bá a ti ṣẹ̀ṣẹ̀ lédùánù àti tàjẹ́ ẹlẹ́nu ẹ fẹ́ lo òde kan lọ́la bẹ́ẹ̀ ní ìfẹ́ kẹ́ ẹ mú lọ sóde ọba ti ṣe yìí ń fún mi ó tán. wá ìyẹn ò nìkan. títí mo fẹ́ kó o ṣe fún mi. fàkàtì kọ́kàn máa lò dé. mo kàn fẹ́ fà jùlọ. ẹni abẹ́jú sun jẹ tẹ́lẹ̀ tí ń fi pópa lọ́rọ̀ rẹ̀ wọ́n sì ń bá bẹ̀bẹ̀ lọ́wọ́ pé kí n mú ròde ni. èmi mọ̀ pé iná ti wá gbá rìsáàsì lórí wa tẹ́ fi mo bá ń lò ní. ẹ lò ní. ọ̀sìnláàbù Itele wà lóòótọ́. àmọ́ wà ń ta. Itele wà. ẹ máa gbọ́ sà sẹ́rí bẹ́ẹ̀ ti wí òun kó tó di pẹ́ débì àṣẹ ti gun ọ̀rọ̀ aṣẹ́ ti gùn. láti jẹta bàbá
láti jẹta ẹnu ro mí. ọmọ wọn ò lè tẹ̀lé wa lọ́dún kankan bẹ́ẹ̀ bá ní ọmọ tẹ̀lé wa mọ́ láì kò ní tẹ̀lé wa. kí ló kù mẹ́. alẹ́ bíbá. bá ń gbé gbogbo ẹ̀ fún mi. ṣe fẹ́ pa mí ní. àpá àlepa ó ní jù à. ṣe fẹ́ pa mí ní. àlepa ẹ fẹ́ fọ̀bẹ sí mi lọ́rùn ni. àálà ọ ni. kò ní rẹ́ẹ̀rí. àjẹbí o. lójú bá yẹjú. kò ní rẹ́ẹ̀rí. lójú bá yẹjú. má dàbí. ó bá lójú. lójú bá yẹjú. ó wọlé yẹ. Àṣàbí. bọ́ọ̀bù àgbọ̀ ẹlẹ́dàá rẹ̀ gbọ́ ọ ní sẹ́rẹ̀rẹ̀ láàrin wa mọ́ sọ̀rọ̀ ọjà òsì. ìwọ ló tóbi jù kábíyọ̀ kò má sí ọ. ṣe rí tẹ́ bá lè ṣe ohun tí mo wí ń fún yín lápò owó kan ẹ fi kùnà owó tẹ́ fẹ́ ṣe. àpò owó kan. bẹ́ẹ̀ ni èmi yìí ṣèlérí kí n mọ̀ mú ṣẹ. bẹ́ẹ̀ wọ́n ṣe bá àwọn ohun ṣiṣẹ́ ó ti di sí. báyìí ṣiṣẹ́ ni. ó dà kó burú ń fún yín tó bá máa fi dòwúrọ̀ ọ̀la. owó ọ̀la. bẹ́ẹ̀ ni. ń jọ yín lójú. ẹ jọ lójú. ń jọ yín lójú. ẹ jọ lójú. ẹ ó ti dá a báwọn ó ti dá. èṣù bí kún ló nu oko ni bí pàkúté ni ẹnu ẹ̀ lájọ wà èmi rẹ̀ lájọ mú nǹkan lẹ̀. ó mọ̀ pé ẹ̀yin ò ṣe lè sọ pé èrè tẹ́lẹ̀ ẹ ti rí mánéjà ẹ ti rí ṣé o mọ̀ pé ní tó ń lọ yẹn ss ni. ìgbà tó mọ̀ pé òun ò dáa pé kí ni ríǹdò fi ń disrespect boss kẹ́ẹ̀dẹ̀ máa wo kì í ṣe fault mi o tí mo bá dúró fún interview yẹn àwọn náà ló tún máa kárí ẹ̀ kiri pé dìbàgà nígbèraga pé mo nígbèraga ok mo dúró mo ọ̀nà interview yẹn sìn ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní disrespect mi ó ń sọ̀rọ̀ sí mi ṣàkàṣàkà manager mi dẹ̀ wà ń bẹ̀ kò lè sọ anything kò lè caution ọmọ yẹn kẹ́ẹ̀dẹ̀ máa wo boss mi ò ná rárá mo ò ná o mo kàn ṣanwó kékeré létí ẹ̀ lásán ni manager mi wà ń bẹ̀ mi ò ná. Chairman, I tried as much as possible to save that situation that day. Mo sọ fún pé kò ní láti grant any interview but ó insist pé celebrity lòun tó bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ òun ní láti fún wọn response òun ní láti dá mo lè sọ fún pé gbogbo ọ̀rọ̀ kan ló lé sí èsì tó fún ọmọ yẹn níjọ́ yẹn ló jẹ́ kó ọmọ yẹn sọ nǹkan tó sọ tó fi Itele. I don't know why kí management èèyàn máa báyọ̀ sọ̀rọ̀ kó má gbọ́. wo má jẹ́ kí n tún ẹ jẹ má jẹ́ kí n tún ẹ jẹ celebrity ni mí tí wàhálà ẹ bá délẹ̀ tán agbára ẹ ò ní ká mọ́ ìwọ kẹ ló yẹ kó o ṣọ́ra jù tó rá láṣọ funfun ní ẹ kó má gba àwọn ilé epo pupa láàyè láti tí aṣọ ọwọ́ ẹ̀ jẹ. Boss man, anybody to bá try láti stain white I will mess the person up. I mess bó ṣe wọ manager mi I mess it up. Can you just listen to yourself? The chairman CEO of your company is talking and you're talking back at him. And tọ́ba máa sọ nísìnyí wá ní manager ò ṣiṣẹ́ manager ò mọ nǹkan tó fẹ́ manager ò ṣe kinní kan CEO tó wá ń gbó lẹ́nu yẹn ń kọ́ all in the name of your celeb. It's like I'm getting tired of all this. àdúrà tí mi máa gbà fún ẹni pé kọ́lọ́ má jẹ́ kẹ́ni ẹ kú torí tẹ́ni ẹ bá kú á jù báyìí lọ. tó bá kú gbé nìyẹn. wàá mọ̀ pé kò kú gbé wo ọmọ yìí má pa mí iyì ṣì wà ń bẹ̀ ni o kí wọ́n máa claim pé wọ́n celebrity ìfẹ́ tí mo sì ní sí ẹni bí ò bá sí mi nǹkan kan ò lè ṣe wàláhì àjọ ń tanra wa jẹ ni wàá mọ̀ pé ó kọjá agbára tèmi celebrity ẹ̀ tó jẹ́ tó ló ń gùn ẹ̀ yẹn wàá rí i pé ó kọjá bẹ́ẹ̀ tó bá ti pé èèyàn kú mọ́ ẹ lọ́wọ́ first money. ṣe pé mò ń ṣiṣẹ́ ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ yẹn tó ń gbóyún lẹ́nu. This is uncalled for. When you go ever support me which kind thing be this. I won't support rubbish. So na me be rubbish abi. Bro, I'm a disciplinarian. I won't support rubbish. If you are doing something that is not right, we got to correct you. This thing that you're doing is not right. Even in the presence of the chairman, the CEO of the company. Oh God. The banger. Má fàyọ̀ fọ́. Ẹni tó bá ṣì wà láyé, òun ni wọ́n máa ń sọ pé tí ó bá sóhun. Àìmọ̀ celebrity bíi tiẹ̀ tí wọ́n fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú mi tí mo ní
kó ṣá lọ jókòó wọn ìfẹ́ tí mo sì ní sí ẹni ó máa hùn mí kó o ṣọ́ ara ẹ gidi gan àdúrà ni pé kọ́mọ yẹn má kú o manager mi ò mọ nǹkan tẹ́ ẹ̀ náà manage lórí ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí mi ì mọ tẹ́ ẹ̀ manage rárá. Chairman, lóòótọ́ mo mọ̀ pa ti lose event tó pọ̀ but I'm promising we'll make it up to you. èmi ni mo mọyé tá a ti lose o because ọ̀pọ̀lọpọ̀ owó infect la dá padà fáwọn tí a fẹ́ bá ṣiṣẹ́ nígbà tí wọ́n gan lára tó lè gbélé tó lè gboko àánú ẹ ṣàǹṣe mi ṣàṣọra ẹ ṣọ́ra ẹ má jòyè fọlọ́nṣọ́ tó ń fi igi ọ̀gẹ̀dẹ̀ tó fi ń gun ọ̀pẹ sí wàhálà o. ayé yìí náà ń gbóná pọ̀ ọba jẹ́ ọ̀dá mi dúró po dídé mi ìgbéraga. ìwọ ò mọ̀ wípé gbogbo ìgbà gan lorúkọ a máa ń ro èmi gan máa ń kánjú kò ní gbogbo ibi tí n bá lọ ni. pẹ̀lẹ́ nítorí ìtẹ́ dẹ̀ ni. ó jẹ̀bi bó wà ní ibodè bá ṣẹ́tẹ̀ wá ṣe lórílẹ̀ ayédè. ìgbéraga sórí ọ̀rọ̀ àwọn ọ̀gá méjì ó ti tójú sí èmi gan báyìí kí n tó lọ síbi tí mo ti lọ jíṣẹ́ ìparun tí mo lọ jẹ́ kí n tó máa bọ̀ ní àyè ọ̀gá èṣù ó ti lọ bá ọ̀gá eléré ìyún ọ̀gá àṣàbí ló ti lọ fún un lówó ìparun. ìjà àwọn akọni méjì mọ́ ò tójú sẹ́mi. ó tójú sẹ́mi gan. dùnà kí ni ohun tẹ̀sùn fẹ́ gbà àánú ọ̀rọ̀ yìí gangan. gbogbo ẹ̀sán ìwọ ò mọ bàbá èṣù ni ìwọ ò mọ̀ wípé bó bá ti tẹsẹ̀ bọ́gi báyìí tó bá lòun ògùn dandan ni kò gùn. mo dáràn èmi lọ jágbe mọ́ odidi ìgbéraga orí ọ̀pẹ ọ̀dẹ̀. dúró èwo ní ṣèyí tí ń bẹ lẹ́yìn wa yìí tí ń ṣe bí ẹni kó rí wa yìí. ṣẹlẹ̀ ọmọ adarí òun lásán kò lè rí díngbín. bí mo ṣe ń bọ́rọ̀ mi bọ̀. ẹ ǹlẹ́ o. sáwà. bẹ́ẹ̀ ni ẹ̀yin méjèèjì mo rí yín. ọmọ ìlú àbọ̀ òun tẹ́lẹ̀ ṣe jẹ́ ọmọ ìlú ọmọ adarí òun èèmọ̀. ẹ dákun bọ ń bọ àwọn wèrè méjì wá gbà lọ báyìí. ọlọ́run ò mọ̀ pé kíní ìdọ́gba o. ẹ dákun kíni tí ń ṣẹlẹ̀ lábà wa ìgàn pàápàá. àtìgbà táwọn kíní burúkú yìí tí gbogbo wọn tí wọ́n ti dàwọ̀ lú wá ó ní wọ́n ti ń tẹnubọlẹ̀ káàkiri àwọn kọ̀ wọ́n dúró méjì ni wọ́n mọ̀ tẹnubọlẹ̀ káàkiri ni wọ́n mọ̀ sí ṣóṣóṣóṣóṣóṣóṣóṣó kò sì sẹ́ni ó rí wọn àfẹ́mí nìkan bá a sì sọ fáwọn èèyàn tá à ń rí wọ́n lè lálágànná lórí ìyá aláya wọn àbí kọ́ lólúwẹ̀ wíwìkúwì àbò rírì kúrì ń bá wọn kíní burúkú méjì kan mo rí ń sìn kan tó di pé wọ́n sá lọ ẹ̀yin náà ò ṣe dúró ló bá jẹ́ ṣe ọwọ́ yín mọ́ ẹ bá dúró elédùà ó sì pé kíní ìdọ́gba ó bá jẹ́ ó fáwọn èèyàn náà nírú agbára tó fáwọn kíní burúkú yìí irú bọ́ ti dọ́fẹ́ o ìdọ́fẹ́ tẹ̀lé wọn ni ibi ohun kájọ já sí ò bá jẹ́nu odò lájọ já sí àgàgẹ́lé kan tó dàbí àkànmọ́lé èṣù tí ń bẹ lápá bí o tó táṣọ ẹ̀ ń ṣe yínrín bí n bá lè fòtẹ̀ lébi tó lọ kọ́kọ́ sàngbàrún pàù fonígbàrún pàù ìwà tó dúró nítorí dá padà pàù òpónú kejì ìhun náà bí n bá ráyè tiẹ̀ ń fò sókè ń kàn ní kò lórí pàù ní tí wọ́n ń wá lábà wa tẹ̀ fi ń da gbogbo òlúrú tẹ̀ fi ń ba gbogbo àbàyí jẹ́ ayé èèyàn kan wọ́n sì ṣe ìbàjẹ́ tán wọn ọ̀gá eléré tí wọ́n ti ta ayé wọn ti bàjẹ́ ayé wọn wọ́n bàjẹ́ tán lórí ta yìí o ọ̀gá elé wọ́n sì mọ gara kiri gbogbo àbà ọmọ mi ni ṣíṣe kiri èyí wa lélẹ́rẹ́ àwa ní international ayé wọn wọ́n bàjẹ́ tán lórí ta yìí mo ṣe o kò sí wàhálà ojú ò tún ra rí òwe àkàlàmọ̀gbò ibi bí n bá ti rí wọn lọ́jọ́ mi bẹ́ẹ̀ yìí ní fún wọn lára ìmọ̀ yọ kẹ́lẹ́kẹ́lẹ́ irú bọ́ ti wà hàn yìí ìmọ̀ yọ kẹ́lẹ́ nǹkan ikọ̀ gbà sẹ́mi tánu. ìwọ́dà ọmọ ọ̀hún dà ẹ dákun tọmọ ìfẹ́ máa mú mi sí ẹ nímọ̀ mú mi sí ẹ mọ̀ àbọ̀ nǹkan ọmọ yín àbọ̀ nǹkan ọmọ yín àyè ọmọ tó wù bàbá ọtún wá bí kò sí wàhálà èmi rẹ ti jọ ti ẹsẹ̀ kan bọnú ṣòkòtò kan náà bó ti wà mo ti dójú rẹ mọ̀ tí ọmọ pápá kan lọ kọ sí mi nígbà wà á yìn nígbà òjọ sí mi látẹ̀yìn mo ti dójú rẹ mọ̀ ibikíbi tá a bá ti pàdé báyìí alùpàmọ́kù lájọ lura wa
alùpàmọ́kù lájọ lura wa ibi táwa méjèèjì bá ti jà ilé ó lanu sọ̀rọ̀ ńbẹ̀ ibikíbi tó bá wà ò bá wà nù afẹ́fẹ́ bó sì jẹ́ nugi náà ló fò lọ kó o máa gbọ́ mi o ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láàrin èmi rẹ ni o ìwọ ọmọ kan ìwọ kíní kan bí àkànmọ́lé èṣù yìí kò sí wàhálà ó dìgbà ó fẹ́mi àti ó sì dùn mí o ó dùn mí ó jẹ́ lọ a fi pàdé Ọlọ́run fún mi lágbára tá a fi jọ pàdé lórí ọwọ́ kan níbo mo tiẹ̀ ń lọ gan pàápàá. Àṣetán èṣù níbi tí mo ti ń bẹ lọ́hùn. A'udhu billahi minash shaitanir rajim. A'udhu billahi min sharri shayatini. A'udhu billahi min fujiatil mawti. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ṣètọ́ni wá bí tí mo ti ń bẹ lọ́wọ́ ìbílísù ẹ dákun ṣé ọlọ́run ọ̀gbálù àti mo wà yìí ní ìbádà fún mi ni tí ṣètọ́ni fi wá fẹ́ wọ̀ àyín wá ẹ dákun ṣé ìmú kankan mọ́ lọ́hùn rí láti gba mo ti wà ń kéke tá a ti fọ̀nà sílámù lémi lọ́wọ́ mo ti mọ̀ pé Allahu Allahu huwa Allahu la ilaha illallah Muhammadu Rasulullah. Allahumma man adani fa'ili wa ma kadani fakidu وما أرادني بهلكة فالك ومن نصب لي شبكة الهداية إجاله مصوبني الله وصودا فيها واسرة لديها وادفع عن النار مشب لي النار واقفني عما وكل في عمل النار لا حول ولا قوة إلا بالله. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق نادر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره عظيم. اللهم يا من الأداء الجميلة وستر القبيحة ولم يأخذ بالجريرة ولم يأتي السترة ويا عزم العفو ويا عزم التوبة ويا واسع المغفرة ويا بشر بالرحمة ويا سامع كل نجوى ويا متعب كل الشكوى ويا كريم الصبر. Ọlọ́run ìwọ ló tóbi jù. Ọlọ́run ìwọ ló tóbi jù. Kábíyọ̀ kò má sí ọ. Kábíyọ̀ kò má sí. Ṣebí wọn lábọ̀ kọ́kọ́ tó mórí ẹ̀dá. Ìwọ lábọ̀ kọ́kọ́ tó máyé ẹ̀dá. Kábíyọ̀ kò sí o. Kábíyọ̀ kò má sí. Òun dúró ní pẹ̀kun ọ̀run ó fàyè ṣá bó ti sẹ̀. Àrà tó bá wọlé Èdùmàrè ṣóun ló fàyè dá. Kábíyèsí ọba òkè alágbára láyé lọ́run.